Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Ojú èmi àti ẹ máa ríre pẹ̀lú àṣẹ Olódùmarè. Gbogbo àwọn tí mo dárúkọ wọn síbẹ̀ yẹn pé kẹ́ bá mi pè. Ẹ bá mi pè wọ́n. Èmi àti wọ́n ní ọ̀rọ̀ láàárọ̀ yìí. Èmi àti wọ́n ní gbólóhùn. Nínú gbólóhùn tèmi àti wọ́n níyẹn, wàá rí pé ìwọ náà máa lẹ́kọ̀ọ́ kan àbí èkejì kan bẹ̀. Ẹ bá mi pè wọ́n kí n tó bẹ̀rẹ̀ prógrámù yẹn. Mo mọ̀ pé kíní máa kíni àwọn tẹ́lẹ̀ wò mí ti ń pọ̀. Ẹ bá mi jí wọn padà bá sí òní ti dé. Yes Boss. Ta ló ń pè ní Yes Boss? Who is Yes Boss? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ bá mi pè Yàyà Gàmbàrí wà. Èmi àti Yàyà Gàmbàrí a tún lọ́rọ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mi ò rántí korúkọ Yàyà Gàmbàrí síbẹ̀. Ẹ máa gbọ́. Ìbẹ̀rẹ̀ olè lélẹ́yìí o. Ẹ máa rí sí. Ẹ mọ̀ pé bí iná bá jóni tó jọ́mu ẹni, tara ẹni là ń kọ́gbọ̀n. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ṣé mọ̀ pé má nìyí tí ń ṣe ṣú ẹ̀ lórí Facebook tí ò dárúkọ yẹn sábọ́ọ̀dù? Kí ló dé tó kúkú kọ̀ntínú ṣú ẹ lọ? Kò sẹ́ni tó súnmọ́ ẹ sábọ́ọ̀dù tó padà sí nothing. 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 Lọ́wọ́ nothing lọ́wọ́ gbogbo wọn. Àti ṣégé ìyá o. Ibo ni gbogbo wọn padà sí? Zero. Zero ni gbogbo wọn padà sí. Ẹ bá mi pé Yàyà Gàmbàrí wà èmi àti ẹ náà lọ́rọ̀ lórí prógrámù yìí lónìí. Ẹ bá mi share rẹ̀ gẹ́gbẹ́tẹ́. Ẹ bá mi focus sórí prógrámù. Ẹ bá mi focus sórí site. Tẹ́mi lò. Ọ̀rọ̀ ń bọ̀. Good morning, good morning, good morning, good morning. Ẹ má bínú pé mi ò dárúkọ yín. Ẹ ṣàmì dáadáa gbogbo ọkọ̀ tó wò mí. Ẹ má ṣàmì wèrè kankan. Gbogbo oore táyé wò mú ẹ lára, ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbẹ́ kòtò ìkà sílẹ̀ fẹ́mi àti ẹ, wọ́n á padà kó sínú kòtò yẹn lágbára Ọlọ́run. Ta ni àbá gbójúlé? Ta ló jẹ́ ká gbójúlé ta lè yàn? Ṣùgbọ́n kí n tó lọ nínú ọ̀rọ̀ mi, mo fẹ́ bi ẹ̀yin tẹ́ ń wò mí yìí, mo fẹ́ bi léèrè ìbéèrè kan. Arábìnrin kan wà, màmá kan wà lórí Facebook tí gbogbo ẹ̀dá mọ̀ wípé igi ńlá ni, àràbà ni, ẹ máa gbé ṣe ń gbọ́. Obìnrin bí ọkùnrin ni, ṣe ń gbọ́. Òjò pọ́mọbìnrin tẹ̀wùtẹ̀wù ni. Wọ́n ti ń tàn, wọ́n ti ń tàn. Tẹ́niyẹn bá pè ẹ́, wọ́n ti ń tàn. tó bá rí nọ́mbà ẹ̀, ẹ̀rù á bà ẹ́ bí ìgbà pé tí president pè ẹ́ ni. Ló bá tán. Lórí irọ́. Mo sọ̀rọ̀ nípa ìgbà tí màmá yẹn sọ̀rọ̀ nípa lórí irọ́ tí wọ́n sọ̀rọ̀ nífẹ̀ẹ́, àwọn sọ pé tí wọ́n ṣàwo gbogbo àwọn tí ọ̀rọ̀ òye lórí irọ́ lórí irọ́. Ṣùgbọ́n nígbà tí ojú bẹ̀rẹ̀ sí ní là, lórí irọ́, àwọn èèyàn ti gbàgbé mẹ́sẹ̀gì tí ìyá yẹn sọ. lórí irọ́. Woman is a messenger. Lórí irọ́. Ṣé ẹ̀yin àǹfà àti. Ògo Síónì lórí irọ́. Esabod is a messenger. Àwa òkè Ọlọ́run. Mánì yìí nídìí láti máa gbo Ọlọ́run. Àgbo ẹyọ kan kù fún mánì yìí tá máa ṣe fún. Lórí irọ́. Wọ́n ti dé ọ̀gbàgbà ti dé o scammer on a social media scammer rẹ̀ rush. Àwọn ọmọ ewé tó lọ́kọ lórí irọ́. Àwọn ọmọ ewé tó lọ́kọ ìrọ́dé security be at alert. Ìrọ́dé security be at alert. Another scammer lójijì. Another scammer lójijì ló ti wọlé dé. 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 Scammer dé. Ó dé o. Security be at alert. Scammer ti wọlé dé. Àwọn scammerless. Kí ló dé? Tí ìgbésí ayé yín kún fún rọ́. Kí ló dé ẹ̀yin èèyàn? Ẹ̀yin èèyàn. Kí ló dé? Ògo Síónì lórí irọ́.
security be at alert. Ẹ sábọ́ọ̀dù di messenger lórí irọ́, security be at alert. Àwa òkè. Wò mí yìí àtẹ̀yìn tẹ́ ẹ máa padà wò mí abẹ́yìn wòlíì tẹ́ ẹ wò mí yìí àtẹ̀yìn tẹ́ ẹ máa padà wò mí. Are you a good messenger? What kind of messenger are you? Irú ìránṣẹ́ wo lẹ̀yin ṣe? Ẹ̀yin oníjàlábí, ẹ̀yin onídán, ẹ̀yin alára tẹ́tí fi orí burúkú yín tẹ́tí fi bà wòlíì tòótọ́ jẹ́. Ibẹ̀ yẹn kọ́ mo ṣì ń lọ o. Ọ̀rọ̀ ará yìí ó máa gùn wá láì torí mo máa sọ débi tó wù mí. Mo máa sọ ọ̀rọ̀ arọ́ yìí máa sọ débi tó wù mí ni. Ẹ bá mi share program yìí ẹ̀ tí pọ̀ tó. Ẹ lọ pọ̀ sí wa. Ta lè èèyàn tó gbójúlé irú èèyàn tó gbójúlé irú kí ló fẹ́ fún ẹ. Ta lè èèyàn tó ń pè ní àǹtí tó ń pè ní street kẹ́ máa pè wọ́n náà street sister. Wèrè ara ẹ àǹtí ẹ àti bọ̀dẹ́ ẹ wọ́n dájú street sister yẹn lọ o torí pé wèrè ẹ ò fẹ́ forí balẹ̀ fún àǹtí ẹ o wá lọ mú street sister tí ó wúlò lẹ́gbẹ̀ẹ́ lé táyé ẹ bá dájú street sister yẹn lọ ó máa padà bá tiẹ̀ jẹ́ ni wàláì tó bá wọn ẹ̀ kó gbọ́ tó bá wọn ẹ̀ kó má gbọ́. Ẹ̀yin tẹ́ ń pè mí international ẹ bá mi share program yẹn. Hello ẹ ra sáà mo rí pátá Amẹ́ríkà lẹ́tí ń pè mí orí prógrámù ni mo wà o rárá mi ò tí ì ṣe tó ní prógrámù ni mo wà yìí ẹ pè mí. Scamare ilé pásítọ̀ wà lọ gbàdúrà ní ṣọ́ọ̀ṣì wele. ṣẹgbẹ́sà. So wà lọ sí ṣọ́ọ̀ṣì báyìí wà lọ gbàdúrà. Eléègan tó nídìí àdúrà. Wà á dẹ́ lòmíì tó yẹ kó fi pèèyàn olórí burúkú ni abatẹnijẹ́ ni wọ́n wò fẹ́ kó dìde. Lóòótọ́ inú fámìlì lógún ti máa ń pọ̀ jù bẹ́ẹ̀ ló máa ti rí àwọn wèrè kan tó àwọn abẹ́ dògo. Ìgbàlá wo dáwọn olórí burúkú tó gbogbo ògo tí wọn ògo ràlẹ̀ rálẹ̀. Òun gan bó ṣe wà yẹn ó nídìí prayer. Wọn work towards ògo ràlẹ̀ rálẹ̀ tí wọ́n yẹn kó lè bá boom. Èèyàn tó nídìí prayer. Wọ́n fẹ́ máa fi gbàdúrà fi control wọ ológo ńlá. Ìwọ ológo ńlá tó bá wá fún ẹ ní brain wà láàyè ọlọ́mọdé. Torí ẹ̀ mo máa ń sọ fún èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀tọ̀ ní ká pèèyàn ní olóríire ọ̀tọ̀ ní káyé jẹ́ kó o ṣoríire ọ̀tọ̀ ní kí wọ́n kàn fi àyè gba oríire. Pásọ̀ máa pariwo èlì o ìránṣẹ́ mi o olóríire ní àwọn o máa travel o nǹkan kan kò ṣe pé àwọn pásọ̀ yẹn náà ò ríran kò ṣe pé àwọn àfáà yẹn náà ò ríran ṣùgbọ́n àwọn nǹkan kan ló ń dààmú promise yẹn lórí ayé ẹ tó fi mú kí fail fi dúró lórí promise ayé ẹ ìwọ tó ṣàmì méje lẹ́ẹ̀dúró dẹni kankan gbogbo fail lórí promise ayé rẹ ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ èmi àtẹ́tì máa dẹni ìgbédìde lórúkọ Jésù. Mo fẹ́ kó share program yìí sórí pé illustration ni mo ti ń ṣe illustration tí mo ti ń ṣe dẹ̀rẹ̀ orí pé orí kí bá wá máa wọnú fíìmù lọ wàláhì ẹlòmíì máa já tọ́ báyìí pé àṣé ó ga o ayé pé gba ẹni abáfẹ̀yìntì igi abáfẹ̀yìntì gbogbo rẹ̀ gún ló jẹ́ ẹnìkan ní kó fẹ́ ní lẹ́yìn ó fata sẹ́nu. Ìjì kì í jà kí inú ọbọ̀ lóko gbígbó ajá kì í pajá kíkan àgbò kì í kàgbó ẹ̀jẹ̀ ń jíṣẹ́ tèmi ìtàkùn tó ní kérin má gòkè àlọ́ ó ti kú. Ọba tó rán Mósè níjà ọba tó rán Èlíjà níṣẹ́ ọba tó rán Mósè níṣẹ́ ọba tó rán Èlíjà níṣẹ́ òun ló rán mi níṣẹ́. Gbogbo ẹni bá fẹ́ dààmú mi o ikú oró ló máa kú. Sìràkọ́ alẹ́ ilé ọmọ ṣáàdàrẹ́ ti. Ẹ wo ọ̀rọ̀ ọmọ ẹ bá gbọ́ wúníwúní láàárọ̀ yìí. Ẹ bá mi share program yẹn gbogbo ọkàn. You are talking sense. God bless you. God bless you. Ẹ ṣé gan. Ayé burú. Ọmọ aráyé burú. Ayé ṣe yípadà mi torí kádàrá mi. Èrò wọn ti dòfo, ó ti dòfo. Èrò wọn ni wípé kígi àjàrà wọ́wé.
èrò wọn ni wípé kí a fa èdè ìjà nígbà tí orí mi kò gbàbọdè ó wá ń pòwe fún yín pé koríko tẹ́rìn mi bá ti tẹ̀ wá láì àtẹ̀gbé ni kò lè gbérí mọ́ òfo yé òfo lọ́tà mú òfo lọ́tà máa mú lórí ayé mi àti ẹ. Ẹ̀yin èèyàn ya wèrè gan o. Mo ti rí pé nínú òtítọ́ inú máa ń bí ẹ̀yin èèyàn kan nínú òtítọ́. Nínú òdodo ẹ máa ń fún èèyàn ní oríṣiríṣi orúkọ. Ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ òtítọ́ kò ní jẹ́ kí àwọn tó ń sọ òtítọ́ ṣubú láíláí. Kàkà tí wọ́n máa fi ṣubú wọ́n á máa dìde ni. Mo ń sọ̀rọ̀ nípa màmá kan Yestabod. Gbémọ́ra. Olórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ MC kan bàbá olótù Kọ́lá olótù. Ẹ bá mi pé Kọ́lá olótù kan wá kó wá jẹ́ ìrọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kọ́lá olótù gan sọ wípé bí Yestabod bá bú òun ó ní owó dé nìyẹn ó ní oògùn owó dé. Ìyá tó bọ́ ọdún ní gbogbo yín fà ẹ̀rí kankan ṣe ti ní Nàìjíríà. Ẹ̀rí pákọ́ ni akọ obìnrin bí ẹkùn ni tó bá jẹ president Nàìjíríà tóbìnrin bá jẹ president Nàìjíríà tó bá fi Yestabod jẹ president wàláì ayé máa tòrò. Torí òtítọ́ lórí ìṣáájú òmìnira kò sí bẹ́ẹ̀ ṣe lè gbógun Yestabod wàláì kò lè ṣubú. lórí irọ́ ti ṣubú Ògòsó ni ó dé létí ni you are a late comer another ẹni sùúrù ẹ̀yin èèyàn ṣé kò ṣe pé Yestabod tún ti ní another kí lorúkọ ẹ̀ another speaker Ògòsó ní another speaker this guy is from Astral Planet ló ti wá ọlọ́run dásì mi tó gbà sí Astral ló ti wá Astral Planet ó ti létí ó tètè dé báwo ló ṣe ń ṣe báyìí náà ó dẹ̀ fọ́ọ̀lì àǹdè mi Ògòsó ni ọlọ́run ó ti late nínú kòrò láyé kòrò Ògòsó ní Yestabod is a president láyé kòrò náà máa ń jẹ́ kéèyàn sọ̀sọ̀kúsọ ní sọkúsọ ló ń sọ kòrónà tí bó ṣe wáyé kòró ti wọnú ọpọlọ ẹ̀ ìdí nìyẹn wọ́n yẹn sọ ká ó kàn sọ kọ́tọ́kọ́tọ́ ni nítorí pé bàbá kí ló ń pè kí ló ti pè bàbá yẹn sísìn bàbá kí ló ti pè náà ó ẹja mi sí bàbá kí ló ti pè bàbá tó sọ pé tóun bá bu Yestabod òun máa lówó bàbá kí ló ti pè é sí ìyẹn náà ó ní pé bàbá kan sọ pé no ẹja mi sórúkọ bàbá yẹn àti gbàgbé ẹja àti bú bàbá yẹn rí ṣé kò yẹ yìí àti bú bàbá Kọ́lá kí lorúkọ bàbá yẹn jàre ṣé Kọ́lá ni àbí bàbá Kọ́lá Olóòtú ó ní pé bàbá Kọ́lá Olóòtú náà sọ yìí pé tó o bá bú Yestabod òun dolówó nìyẹn ìwọ náà wá wò pé jẹ́ ń lo Yestabod jẹ́ fi ṣáì ayé yẹn ti kọjá wo kòró ti straight ọpọlọ àwọn èèyàn kò sẹ́ni tó nídìí pásítọ̀ mọ́ hello gbogbo lórúkọ Jésù kíní kan ò ní jẹ́ igbá kan ò ní jẹ́ kó wọ́n wá mọ́ àgbáyé mọ́ ogo àti shine face àwọn ọmọ ewé ló kù àwọn ọmọ ewé ò lè gbá àwọn èèyàn wọn lọ́kọ ọ̀pọ̀ ọdún wọn ló ń wá mírèkù wọ́n lè wá mírèkù wá bá ẹ wàá tà nínú ṣọ́ọ̀bù wọn ó mọ̀ kó tó máa ṣe tó máa fẹ́ fìtà ṣó ti wíwé lè tó ń ṣe ń sì ṣó ti yẹ kò jẹ́ wá nínú ọdún 2017-18 oúnjẹ kí ló dé tó pẹ́ dé ó pẹ́ dé o ó yẹ kó ti wá jẹ títí ẹ ìkàlẹ̀ Yestabod kò tètè tú ẹ lè ní ṣé wọn náà wà lára àwọn tó fi sínú gùn o snake tẹ́pọ̀ ṣẹ̀ṣẹ̀ wá tú ẹ sílẹ̀ ṣe ó wàá mọ nǹkan tó yẹ kó o lò ọ̀dẹ̀ ni ẹ ó ti late gan lọ́hùn wa gan ẹni late dé ni o tẹ bá wò dáadáa this is Adaba scammer lẹ́yìn o Adaba scammer ó fẹ́ scam kò yí sí nínú kòrò láti 2019 kò jẹ́ káwọn èèyàn live normal life mọ́ wọn ò bí ṣe kòrò ò jẹ́ káwọn èèyàn bí ṣe mọ́
kòró jẹ́ káwọn èèyàn rí jẹ́ ṣe mọ́ in fact kòró ti gbalé ayé ó gbà tó fi lè mú apostol kìíní kan apostol tó wà ní kí ló ń pẹ́ táwọn pọ́ bọ́ ọmọbìnrin kan sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó fi lè mú apostol yẹn tó ka mú pé ó ń wọnú inbox lọ́tọ̀rọ̀ owó corona no easy o láyé èkó tí ò sí ṣọ́ọ̀ṣì tí ò sí ìdá mẹ́wàá táwọn pásítọ̀ sọ yí pé ó di dandan kẹ́ ẹ máa kó ìdá mẹ́wàá wá lórí Facebook pé kó máa san ìdá mẹ́wàá láti online tó ti ń lọ sí ṣọ́ọ̀ṣì imagine àdàbàsó ní oníṣkàmà wo bí tó ti rí igbe tí wọ́n ń sunkún bí báyìí àwa ti sunkún ẹ̀sẹ̀ yìí ó ti gbàgbé pé a ti pè ní falling angel rí ni àgbé òṣì wọlé kó wọlé àdàbàsó ní ìjọba wa lo another tag ìjọ ló máa jáde kò yẹ kí orí kọ́mẹ̀ntì tó wà lórí iṣu ẹ̀ ó yẹ kó ti ní 5,000 comments látijọ́ tó ti ṣe iṣu yẹn ta ní pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀rọ̀ tó dá ni 100,000 ó yẹ kó ti wò ibi tó máa ti mọ̀ yìí pé kò sẹ́ni tó ń ó wú ẹnikẹ́ni lórí ó kàn wéèsì gbogbo dátà ẹ̀ ni wàláhì ó wéèsì dátà ọlọ́run wá gbọ́ ẹ sábọ́ọ̀dù bá o bó ṣe wà ó máa jù kó pa ni bó ṣe wà ẹ ó máa jù kó pa òun àtàwọn ọmọ ẹ lọ́jọ́ máa jù ó máa mú òkú ńláńlá ó máa sọ́ọ̀lù òun àtàwọn ọmọ ẹ ó máa jù kó pa wọn ni olófò ni ẹ àdàbàsíkàmá bàbá London abẹ́ẹ̀rẹ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí ni falling fake ni ọlọ́run bó ṣe ti mọ̀ yẹn báyìí gbogbo àwọn tó ń scam ní sí ojú wọn máa là bó ṣe ti mọ̀ ẹ́ tó sí owó díẹ̀díẹ̀ tó ń rí gbà lórí social media ó ti block jẹ́ mọ̀ pé profile ló ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí ó ti lọ sí page ó fẹ́ boost page ẹ̀ ní olófo àdàbàsíkàmá ò ní boost of page sọnù ó bá wò ó pé tá la máa lò tá máa fi boost page yìí o èmi náà fẹ́ ṣe jọ́ kí Facebook máa gbowó kí n máa gbowó lọ́wọ́ Facebook àti YouTube jẹ́ ń gbé sábọ́ọ̀dù mọ́ra ayé sábọ́ọ̀dù ti bàjẹ́ ohun ẹni kúra ni àdàbàsíó ní yíwo BRT ní ẹ yí ọwọ́ ẹ lọ sọ́nà bómi BRT ní ẹ wo ó ní máa kọ́ báyìí lórí Facebook yìí kò yí ẹ tó máa ń bú àwọn tó máa ń ṣe ọba yẹn ṣé kò yẹ máa ń ṣe ẹ̀ máa nìyẹn gan bí èrò ṣe pọ̀ tó lórí máa yẹn bí mọ̀ pé máa yẹn lè ní 3 viewers o mi mọ̀ pé máa yẹn ó lè ní 3 viewers bí èrò ṣe máa ń pọ̀ tó lórí máa yẹn dẹ̀dẹ̀ ni tó ní 3 viewers mo ní kí ló ṣẹlẹ̀ wọn ò wò mọ́ ni tó bá bú àwọn ọba báyìí tó kí wọn lórí kì ńláńlá tó bá bú àwọn ọba báyìí tó kí wọn lórí kì ńláńlá Àdàbàsíó ní stop it wo ayé ègbè gbogbo nǹkan tó ń sọ yẹn kò ta mọ́ honestly tí bá sọ fún ẹ pé kò ta mọ́ ṣé o mọ máàní yìí tí mo fẹ́ gbé wá gbogbo February òun ló ń rè máàní yìí ìlọdẹ ṣé tí rí máàní gbogbo February òun ló ń rè tó máa ṣe show káàkiri tó bá ṣe show ń sìn ṣé o ti rìn tó yẹ pé tó bá ṣe show tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé o ti rìn tó bá ṣe show ń sórí 9 comment ló ń rí ṣé o ti rí 145 view láti how many hours láti 24 hours àti ń lọ sí 48 hours ìwáyé ṣé o ti rí 30 comments 1,400 view láti how many days ó ti rí
pẹ̀lú bó ṣe ń fi kan wá sọ̀rọ̀ tó ṣó ti rí ìgbà yẹn tó sáré wá sọ̀rọ̀ ṣó ti rí kò tiẹ̀ sí kọ́mẹ̀ntì kankan nínú ilé ṣó ti rí àwọn ọba ló máa sọ̀rọ̀ nípa ẹ̀ ìgbà tó kọ́kọ́ dé níṣó ló ń já fíwọ̀ ṣó ti rí kọ́mẹ̀ntì 4 wọn ò gbọ́ mọ́ wọn ò fẹ́ gbọ́ mọ́ àwọn èèyàn kọ́kọ́ wò pé bó ló ti já wá bó ṣe máa kọ́kọ́ wò wọ́n náà nìyẹn tó bá kàn yàrá kàn rí pé níbo ló wà ṣó ti rí ẹnu ẹ̀ tó fi sọ pádégún nípa Esabod òun náà mo jẹ́rìí àwa náà ṣe bẹ́ẹ̀ kíá nígbà tá a mi ò pé scammer ni scammerless kíá la ṣe lásán tòótọ́ kò tí ì yé ẹni honestly speaking kò yí ẹni. I don't want this boy to tag me on any post anymore. I don't want you. Take my name off. I'm going to block you off from my WhatsApp, my Facebook. I don't want you anymore. Idiot, anything to one be. Who them me? Ó ṣì lọ. Mo mọ bí tí ma ti mú ìyá ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Kò ní dùn mọ́ ẹ nínú tó bá máa ṣe fún ẹ. Àwa la máa gbà ẹ́ kalẹ̀. Wàláì. Bó ṣe ń sweat kò sí nọ́mbà ẹ̀. wọ́n mọ ọdún èèyàn tí Esabod jẹ́. àmọ́ bully ni is a bully. àwọn èèyàn máa sọ pé èèyàn burúkú ní Esabod o. is a bully kò ṣe èèyàn burúkú. àwọn èèyàn máa sọ pé èèyàn rẹ ni ṣùgbọ́n èmi Àdàbà ń sọ fún ẹ láàárọ̀ yìí pé ìyá Esabod èèyàn rẹ ni ẹni tí Ọlọ́run pè ní o tó bá tẹ́ Ọlọ́run máa wò mí tó bá tẹ́ Ọlọ́run get out. Ọlọ́run Àdàbà scammer yìí ó dẹ̀ fẹ́ kí n fa sómi láìkí ẹ̀ ó dẹ̀ fẹ́ kí so yọ̀ǹdì mi. Who is Esabod? Esabod is a bully. Esabod is a scammer. Esabod is only. Esabod is abaniláyé jẹ́. Aláyé bàjẹ́ ènìyàn ni. Kò yẹ Àdàbà scammer. Ẹ fẹ́ scam. O lè owó gbà. Corona la wà. Ayé kòó la wà. Ṣíṣí ò lè jábọ́. Kéèyàn máa kú lọ gan kò sówó. Ó ti rí wẹ́rì. Kán máa kú lọ lẹ́gbẹ̀ẹ́. Wọ́n á tún sọ pé kò sówó. Kò sówó kò sí ni ayé kòó làwà olówó gan broke ń sin olówó ẹni tó lówó ó broke. ilé rẹ̀ pé kí nìdí làwọn mi ní bàtàkẹ́ ní mẹ́sà olótùfẹ́ wàá bí mi léèrè wípé kí ni reason tí mo fi sọ nǹkan tí mo sọ yìí. ó rí wọn ni ó tún nu tó ẹnu ẹ. èmi ọmọ kékeré tọ́lọ́run máa sọ mí di àgbàlagbà èmi ẹrú tọ́lọ́run máa padà sọ mí dọba ọba ìlú Nàìjíríà. òkúta tọ́mọ̀ lé kọ̀ sílẹ̀ tọ́lọ́run máa padà sọ mí di gunlé èmi Àdàbà Síónì mo bẹ̀ yín mo rọ̀ yín ẹ yọ́nú sí mi. àwọn ta ni olólógùn máa ń gba ìlọ́wọ́ orí àtẹnẹsẹ̀ ní máa ń gba ìlọ́wọ́ náà ẹ jẹ́. stop it dá padà wọn á máa àfọ̀ṣẹ́ olórí búkú wò ló lóbi dá padà ká kúlù fún ẹ o tún lo àfọ̀ṣẹ àwọn ta ló máa yọ́nú sí ẹ gbẹgbẹ òṣì kò dá padà kó wọlé síbí àwọn tó máa yọ́nú sí ẹ o dá padà ẹ fún àbèdì lọ lò fún Esabod kò lè wọlé àwọn babaláwo pastor of babaláwo dá padà àwọn ló máa yọ́nú sí ẹ ó lóun máa dọba ọba ìlú Ìbàdàn ó fẹ́ dọba ewé nation ọba ewé nation lẹ́ ń wò yẹn ọba ewé nation àwọn ọba tó máa ń lọ wọ́n á tó gbé jáde ritualist pastor òun náà fẹ́ scam lórí Facebook ni ó ti rí Esabod tó rí i pé kí ló wúpẹ́ Genesis ó gba 14 million ó gba 21 million Esabod gbé sí lẹ́yìn òun náà fẹ́ scam bẹ́ẹ̀ òun náà ti scam òun náà ti scam ní hello ìyá wa ó tí omi ò ṣe ṣó o mo kàn rẹ́rìn ní àtọkọ ní àǹtí bọ́ra wa nídìí ni. ó lè ṣe òpin ẹni pé yìí wà live.
ṣé mo ṣì wà láìfù ṣá. ẹ jú ẹ ní padà bá sí òní àbí. ẹ jú ọ ìyá wa. àbí fóònù mi ni ó kéjé tí lọ wò ó ná. mo ò sí láìfù o èmi àti ọkọ mi la jọ ń kíìsì lọ́wọ́ wa àbí wa a bá ń ṣe láìfù lọ́wọ́ ni. báyìí lójú yìí ẹ jẹ́ kọ́rọ̀ tí mo bá sọ kó nítumọ̀ ẹ dẹ̀ yá mi létí yín ẹ bá mi polongo ọ̀rọ̀ yìí. níbo wọ́n ní kí ẹ bá wọn ṣíà. àwọn olójà. wọ́n ní kí wọ́n bá wọn ṣíà ó lè ẹwọ inú bó ṣe ń fẹ́. ó ní pé ó ti pọ̀fọ̀ ó mú ọ̀fọ̀ ló bá ju ọ̀fọ̀ kalẹ̀ ó mú ọ̀fọ̀ ó ju ọ̀fọ̀ ó ju fáwọn ewé nation. àwọn náà ní kó bí ẹ ṣíà ẹ kò ń ṣàwà ó bá mú ọ̀fọ̀ ó bá jù ú. mo bá lọ sórí péjì ẹ sábà mo ní pé èwo tún ni bàbá tí eyín ẹ ti yọ kí ló tún wá ní ọ̀dọ̀ ẹ sábà délé Kàsálí ló máa ń bú kí ni kọ́sítọ́mà Kàsálí tún wá lọ́dọ̀ ẹ sábà báwo gbé jẹ́ tí ẹ gbọ́ sétí bàbá scamming documents lórí wọn aláì. gbójúlé. ọ̀làníṣẹ́ni àwọn olè ẹ̀kọ́ fẹ̀yìntì àwọn olè oríire. mi lọ storage lọ́la ṣó ti yẹ yín ìdí nìyẹn tí mo ṣe wà ń bíbà because àkọ́bí mi máa wá sí bíbà ní 11 so kò make sense láti lọ sí storage máa lọ sí storage ní 9 tí bá máa fi wọlé ó ti wà lẹ́nu ọ̀nà mi so mi ní láì kó máa tẹ bẹ́ẹ̀ kí n má ṣílẹ̀kùn fún un máa lọ sí storage ní 9 ṣe tí wọ́n àwọn customer tó máa wá bá mi lọ́la ẹ̀ wọ́n ní mi ní títí kò mẹ́ so mo ní láti allow ẹ̀ ó lè ní dá nǹkan burúkú ni tó bàbá mi lé ọ̀la ló ráyè láti wá sọ́dọ̀ mi inú ẹ̀ dùn gan fún ìwé mi inú ẹ̀ ti dùn jù so ó dẹ̀ ń bọ̀ lọ́la so nílé lọ storage tó tẹ́ lọ́rùn ìjẹ́ gbàgbọ́ wípé láti last week làwọn èèyàn dẹ̀ ti lọ ń dọdẹ mi sọ́dọ̀ Yesabod. ọ̀rọ̀ gbọ́ kí Yesabod bú mi kí Yesabod bà tèmi jẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ níyà títí ẹ ò ní bàjẹ́ títí àwọn ọmọ ẹ ò ní bàjẹ́. wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọ́ jẹ dé o wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọ́ jẹ dé o ẹ ti ń gbọ́ àwọn scammer ẹ ti ń gbọ́ àdàbà scammer ẹ jọ̀ọ́ bá wa ṣe profile àdàbà scammer ẹ bá wa ṣí profile àdàbà scammer ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣí máa pin orúkọ ẹ ńsìnsìn àdàbà scammer aṣọ ti ṣèbàjẹ́ mo máa fọ́lù ẹ bọ́mbà tó bọ́mbà ń sìn a ní láti ṣẹ́ ìkí ẹ. àwọn agbẹ́ gbogbo ẹ̀ jáde gbogbo Israel làwọn agbẹ́ wá sórí social media àgbẹ̀ gbogbo Israel wá social so ìwọ náà o ti ṣe o ti wá wò pé bóyá o ti scam o ti rí Esabod yẹn ọ̀dẹ̀ ni gbogbo ibi tó máa ti sọ pé Esabod o ìyá fọ́lì ẹ̀ǹjẹ̀ ni ó kíá àtàwọn iṣẹ́ ọ̀dẹ̀ ni kò kọ́kọ́ ń pọ̀ bó ṣe wáyé ọ̀dẹ̀ ni bó ṣe wáyé ṣé ti bá wọn mi wéèsì tí bá fẹ́ mú wọn wá sí bíbá tí mo lè mú wọn wá tó bá ti mú ìyá wọn tó ti gbé mọ́ra ó ti tán ìgbésí ayé wọn ti bàjẹ́ tó máa ń wá ẹni tó máa ń pè ní dọ́dọ̀yọ̀ àwọn ọmọ ewé ló ń jẹ́ dọ́dọ̀yọ̀ gangan àwọn gangan ní dọ́dọ̀yọ̀ àwọn ní ọ̀dẹ̀ wọn ṣe investigation ọkàn dédé rẹni tó ń sọ pé ìyá àwọn ní olóòótọ́ fọ́lí ẹ̀ǹjẹ̀ kìíní kan wọ́n sáré ṣí ẹ̀ pápá kí ni ìwọ ṣe tí Esabod máa fi wá bú ẹ ó máa ní nǹkan tó sọ ó máa ní nǹkan tó ṣe abẹ́yìn èèyàn ó máa ní nǹkan tó ṣe ó dẹ̀ máa ní nǹkan tó sọ tẹ̀bí pásítọ̀ ló pe rẹ̀ you call yourself a pastor Esabod ń tewé kí lẹ́rìn kọ́ra yín kú tó bá jẹ́ pé pásítọ̀ Ọlọ́run ni
tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́run pè é Àdàbà scammer tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́run pè é if truly God and Amayewa let's listen to him it's like your bobo just finished fucking you because you're too happy. I didn't fuck tonight because ó lọ síbi iṣẹ́. I only fuck in the morning, okay? Before I come to storage. Do you understand? I fuck in the morning before I come to storage. I fuck around 4:05 when I want to stand up from the bed and he grabbed me back. That kind of fuck, I cannot even imagine that kind of a fuck. And he grabbed me back to the bed. I was like, this early morning, and I see somebody's around more. Me, I don't like this. I need to go and do supply now. But my fucking weekend. I was like, and I do enjoy myself. I really like it because I was the one doing the ride. You know, when you do the ride by yourself, you know how you enjoyed it. Oh my God, I enjoyed it. I was the one riding it. Èmi mo ride. Tẹ́ bá lọ wo program tí yà ń ṣe láti last week. Wọ́n ń dárúkọ mi ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo àkókò tó ń dárúkọ mi yẹn. Children go to bed. Níwájú Ọlọ́run àtèèyàn. Kò ń ṣe àfojúdi tàbí bóyá mi ò fẹ́ gbé kọ́ọ̀lù yẹn. Ọlọ́run nìkan ló lè jẹ́rìí sí. Ẹ máa gbé àwọn ọmọ ogun dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n ní òru àná mo jí nìkan bíi aago mẹ́ta. Lóru ẹ̀mí Ọlọ́run ló jí mi. Mo dẹ̀ lọ tọ̀ mo dẹ̀ mú fóònù mi. Lórí irọ́ ẹ̀mí Ọlọ́run jí Àdàbà scammer ní tò wá pé kó lọ tọ̀ kó má bàa tọ̀ sórí bẹ́ẹ̀dì. Kí ló dé tẹ́yìn Yorùbá? Kí ló dé tẹ́yìn Yorùbá tẹ́ kú fún wọn báyìí? Ẹ̀mí Ọlọ́run bó ṣe jí ẹ báyìí ó dẹ̀ lọ sí toilet. Ẹ̀mí Ọlọ́run bó ṣe jí Àdàbà scammer báyìí ó dẹ̀ lọ tọ̀ straight ní kò ń ṣe pé ìtọ̀ yẹn mú látọjú oorun. Ẹ máa wo bó ṣe parọ́. Nígbà tó wá lọ tọ̀ tán ẹ̀mí Ọlọ́run tún wá sọ fún yín pé Holy Spirit. Oh my God, ó parọ́ kú. Mo wo orí fóònù oríṣiríṣi ni mo rí. Ọlọ́run ló tú àṣírí fún mi kò ń ṣèyàn. Ká ní mi ò sí lórí prógrámù yẹn lánàá ni kí la bá máa sọ. Ẹ̀yin èèyàn dẹ̀ lọ mú voice tí kì í ṣe tèmi. Ẹ dẹ̀ lọ bú Yesabod pé èmi ni kí Yesabod ó bà tèmi jẹ́. Gbogbo yín Ọlọ́run máa bà tiyín jẹ́ tọmọtọmọ. Well, Àdàbà Sioni, let me tell you one thing. You can clear yourself, but not to the extent that saying Yesabod is a angel. You don't need to say that. If truly you have a good spirit in you. Let's go to Mama fi ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ lálẹ́. Mo máa preach fún ẹ lálẹ́. Àdàbà whatever tó ń jẹ. You are a liar. Má parọ́ gan. What do we call when you have a clean spirit? When you have a spirit of God in you, as in tó bá yẹ pé tòótọ́ ni ẹni yìí ó ní spirit of God. Yesabod have a wickedness, a spirit of wickedness. We need to go to Isaiah 57 verse 29. From Isaiah 57. Let's say Isaiah 57. We need to read a little bit of Bible. Because this pastor, Yesabod did not have any fear of God. You can see Isaiah. A little bit more nípa Bible. Amakalale 57. Isaiah 57.
Isaiah 57 verse 7. Ó máa kà fún mi. But láti verse 7 ni mo fẹ́ o, but ó máa kà láti number 1. Jẹ́ kó yé yín. Is taken away from the evil to come. He shall enter into peace. They shall rest in their beds, each one walking in his uprightness. But draw near hither, ye sons of the sorceress, the seed of the adulterer and the whore. Against whom do ye sport yourselves? Against whom make ye a wide mouth, and draw out the tongue? Are ye not children of transgression, a seed of falsehood? Inflaming yourselves with idols under every green tree, slaying the children in the valleys under the clefts of the rocks. Among the smooth stones of the stream is thy portion. They are thy lot. Even to them hast thou poured a drink offering. That is verse 7. Thou hast offered a meat offering. Tẹ́bá lọ wo ó ti kà tán. Tẹ́bá lọ wo Psalm 34 verse 16. Psalm 34 verse 16. Wentest thou. Psalm 34. Verse 16. I will bless the Lord at all. Verse 16 mo fẹ́ kà. Wickedness òun ló wà lọ́kàn Esabod. The face of the Lord is against them that do evil. Psalm 34 verse 16. Only the face of the Lord is against them that do evil, to cut off the remembrance of them from this earth. Ogosioni, have you read your Psalm 34 verse 16? Did you read it? You did not read it. You don't know. Esabod is wickedness. Esabod doesn't have anything in life to offer anything. Ogosioni, you are working with your flesh. We will not go to Galatians chapter 5. Galatians chapter 5 verse 19. When Galatians chapter 5 verse 19 to 21. Galatians Galatians chapter 5 verse 19 to 21. Taba lọ sí Galatians chapter 5 verse 19 to 21. Because you are working with your flesh, you are not working with your spirit. Ogosioni. Only now the work of the flesh are manifest. This is Galatians chapter 5 verse 19 to 21. Only now the work of the flesh are manifest, which are those adultery, fornication, uncleanness, adultery, witchcraft, hatred, emulation, warrant, shift, sedition, murder, kò dìgbà tó bá fi ọ̀bẹ síyàn lọ́hùn. Esabod máa ń ṣe gbogbo nǹkan báyìí. Revealing, ó máa bàtà àwọn èèyàn jẹ́, and such like of this which I tell you before, as I have also told you in time past, that they which do such things shall not inherit the kingdom of God. You are inside your flesh. But the fruit of the Spirit is love. The fruit of the Spirit is love. When you are in your spirit, you love, joy, peace, long-suffering, gentleness, goodness, faith. When you are in spirit, when you have the Spirit of God inside you, you will love, long-sufferness, peace. You have joy with everybody. When others are happy, you are happy with them. You have faith in God. You have faith in everything around you. Meekness, English. Such, against such there is no law, because kini man ka fún èmi, but nítorí pé I'm fast. Against law there is no law. You are not in spirit. You are in flesh. And when somebody is in flesh, this is what happened to them.
When you are in flesh, this is all what you'll be doing. Evil things, fornication, uncleanness. Gbogbo nǹkan tó wà lára Esabod lélẹ̀. Did you see? It was in the Bible. And Esabod is doing everything. Let Esabod read from verse 15. Galatians chapter 5, verse 19 to 21. He will see gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí Esabod máa ń ṣe fáwọn èèyàn nìyẹn. When you are now in the Spirit of God, when you have the Spirit of God inside your life, the God that created you, that tó sọ pé o máa ń rí, o máa ń jí ẹ̀tọ́ lóru ògo Síónì, this is how you will see. Ó ti rí àwọn nǹkan tó máa rí lélẹ̀. But the fruit of the Spirit but the fruit of the Spirit is love, joy, peace, shotiri, gentleness. Shotiri, when you have the Spirit of God inside you, everything that comes out of you must be positive. It must be positive to others. You must have positive impact into people's life. People must not suffer through you. When you have the Spirit of God inside you, when you allow the Spirit of God to manifest into your life, you are not a pastor. You are not a pastor because you don't read your Bible. Even though my Bible is on my phone, I do read my Bible because this phone will read it for me. Because me go English lotiti. You are a flesh man of God. And anybody that is into flesh, they are drunkards. You are a drunkard, you are a liar. From your lips, you lie. A child of God does not supposed to lie from their lips. Esabod walk with flesh. Anybody that walk with flesh, they sin against God. Because you cannot control your flesh. You can only be in spirit of God and love and give people joy and give people peace. Do you understand? Augustine, stop your madness. Stop it. Ẹ wò, mo sì máa tú àwọn àṣírí kan fún yín. Bàbá Ògo Síónì máa bọ̀, come over here. Àdàgbà má dàgbà. Hey, wọ́n tún ti dé lórí. Mo ṣe fún yín. Lórí irọ́, Anamayowa, you have the calling of God upon your life. Lórí irọ́, tí mò ń jà, lórí irọ́. No. Tí mò ń jà. Someone that have the calling of God upon their life, anything that is called sin, wọ́n ní máa rìn ní gbègbè ẹ̀ṣẹ̀. Hello? You will not walk in the path of sin. You will always walk in the path of righteousness. You will walk only in the path of righteousness. You will not walk in the path of sin. Hello? You will not fuck when you are not married. I'm not married. I fucked this morning. I'm a sinner. You understand? Do you understand now? You will not sleep with your boyfriend when you are not being joined together as one, as husband and wife. Because you cannot call such person God is calling you. Ọlọ́run pè, you have a calling. You don't have any calling. You are just lying. Lórí irọ́. We are just the children of God that love to read Bible, that know the meaning of the Bible. It doesn't mean because you know a Bible, it means that you are called. No. Do you know that the children of the devil know the Bible? They know every part of this Bible. Are they called? Do they have the calling? They did not have the calling. But they are the best people that will read the Bible and they will tell you the meaning of the Bible. They are not called. Don't be deceived. Don't be deceived. Do you understand? So many people, they are the one that will quote that Bible. Are they using the word of that Bible for themselves? They are not. But they are very, very good in using Bibles to quote. Because I love reading it. Sometimes when I read my Bible, I will cry.
I will cry from some word tó jáde ní Bible yẹn pé God, why? When I want to meditate, I will cry, God, help me, Lord. Because there is some word that you met there. So I've done this, I've done that. When you are meditating, I don't know if you guys normally do it. I normally do it when I'm praying. When you are meditating to God and you are reading the word of God, you will shed tears. May God have mercy. That is when you ask for the mercy of God as never before. It is not because, but we sin every day, We sin every day. A child of God will keep to the 10 commandments of God. 10 commandments of God. A child of God will keep into it. How many of us came into that 10 commandments of God? None of God. None. I'm not married. I have a boyfriend. We sleep together. It's a sin. Not supposed to be. You don't touch yourself until you are what? You are being joined together. But we cannot do it because of the love of flesh. Love of flesh make us to sin. And we cannot control each other. And you are telling me I'm God. Ẹ jẹ́ kó máa tàn yín. I beg you. Ẹ ti bí ọmọ tó tó mi lọ́jọ́ orí náà. Mi ò bá ti yín jẹ́. Ọlọ́run dẹ̀ rí pé mi ò bá ti yín jẹ́. You do that too. Mi ò mọ̀ yín rí from nowhere. Ìró mi àti ògo mi lẹ̀ ń gbọ́ nílùú òyìnbó. Ẹ̀dẹ̀ wa ló ń ba tèmi jẹ́. Ọlọ́run máa ba ti yín jẹ́ ni. Ọlọ́mọ plenty. Ẹ bá mi pè é. Yínká Manchester. Ẹ máa bọ̀. Iyán ogún ọdún a máa jóni lọ́wọ́ fàìfàì. Kí ló máa fà tí iyán ogún ọdún máa fi ń jóni lọ́wọ́? Tó bá ṣe bí lógún ọdún, tó bá sì ń kọ́ntínú láti máa ṣe, ibi yẹn máa padà bá tiẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n ibi tó ṣe tipẹ́tipẹ́ tó bá di stop ẹ̀ tó ti bẹ̀bẹ̀ fún ìdáríjì, ó ṣeé ṣe kí àánú kó fọhùn lórí ayé ẹ̀. Ìwọ tó ń bá tèèyàn jẹ́, tó tún sì ń bá tèèyàn jẹ́ dọ́là, àánú ò lè fọhùn. Ẹ bá mi pe ogun ọwọ́ mò ń bọ̀. Ẹ bá mi pè wọ́n mò ń bọ̀. Mo ṣe bẹ̀rẹ̀ ni. Blackmailer, why are you like this? Why are you like this? Àbọ̀lórí burúkú ni yín ni. Kọ́dún lọ blackmail Yẹ́sà Àjàyí. Ẹ̀yin olórí burúkú. Ṣé Yẹ́sà Àjàyí dẹ́ ẹ mọ̀? Mo ń bọ̀ ọ̀rọ̀ tí ìdí ẹ̀fẹ̀ ríran wò. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yín èèyàn? Wọ́n dẹ̀ lọ mú voice call tí kì í ṣe tèmi. Wọ́n dẹ̀ lọ sẹ́ǹdì ẹ̀ sí ìyá Esther board. Ìyá yẹn ń sọ̀rọ̀ lórí kíní yẹn lóru àná. Ọlọ́run ló jí mi pẹ́pẹ́pẹ́ tí mo fi wà lórí prógrámù yẹn. Lórí irọ́. Bó tilẹ̀ jẹ́ pé ìyá yẹn náà àwọn náà wà nínú ẹ̀mí. Wọ́n mọ tó tọ́, wọ́n mọ tó yẹ. This man is a true. Kí ló dé tí man yìí ń sọ̀rọ̀ báyìí? Stop. Why are you disgracing yourself, Ogosioni? Let me tell you one thing that you guys don't understand. What will be is going to be. With the way your reaction, if you are the one, let me tell you one thing. If Esabod is going to attack you, she's going to attack you. Kò sí ọ̀rọ̀ tó lè sọ. Because you know in your heart, you are not the one. Why are you disturbing yourself? Why are you coming outside to say pé falling angel? Angel falling. Anything falling. Something falling. Why are you disturbing yourself? Are you a born-again Christian? Are you truly serving Lord, the God? Is it true you are serving God? I don't think so. I think so. So many people, they say they serve God. But they are only serving men. As a born-again Christian, and you are serving God, and people judge you for what you have not done, you table your word to God Almighty, not to men. Now you are facing men that cannot even help you, and you call yourself a pastor.
You table your word to God and let God finish it. If truly you are being called by God. If truly you are being called by God. Everyone that gathered together is in the Bible. Surely they shall gather, but they will scatter by your sake. They will surely gather, but they will surely scatter. At the mention of your name, every knee shall bow, and every tongue shall confess that you are the Jehovah Rapha, that you are the Jehovah Rama, Jehovah El Shaddai, Jehovah Nissi. Every tongue will confess that Jesus Christ is Lord. But you did not allow Jesus to step in. But you come outside to start praising someone that has been committing sin. A sinner that was not righteous in the presence of God. Tó pé inú iná ló máa jóná sí. Ṣé o mọ̀ pé Esabod bó ṣe wà yẹn, ìyẹn Tókunbọ̀. Ṣé o mọ̀ yí pé ìjọba fire ló ń lọ? O mọ̀. Ṣé o mọ̀? The same God that wake you up at 1 o'clock tó jẹ́ pé ìtọ̀ ló sáré lọ́tọ̀ kò sọ pé kò gbàdúrà. Bó ní kó lọ́tọ̀, ó jí ẹ kó lọ́tọ̀ kó má bàa tọ̀ sára. Me like ẹ̀yin tẹ́ máa ń parọ́ pẹ̀lú Ọlọ́run. Using the God name to lie. Kò sí bó ṣe wà yìí. Wàláì kí ìran yẹn kó jẹ́ òdodo. Mi ní gbà igbó títí láíláí. For you to call a born Satan, someone that was born and created from the pit of air, from the pit of air fire. Tókunbọ̀ was sent from the pit of air fire to destroy the world. That is who she is. Ẹni tí iná Ọlọ́run máa jó last. Òun ni wọ́n sìn. Ó máa tó gbé wá fún ẹ. A dẹ̀ máa lọ ṣe comparison. Voice note yẹn àti kíní yẹn. A máa wá circulate ẹ gbogbo WhatsApp. Pé wọ́n ló wà ń bẹ̀. Is a truth teller. Ṣùgbọ́n gbogbo wa pátápátá bá jẹ́ ń sọ òtítọ́ wa oríṣiríṣi ọ̀nà ni. Likewise, that Yaya Gambari. That Yaya Gambari is a truth teller. But level tó fi ń sọ tí ẹ ti pọ̀ jù kò fi òye kún. Àwọn tí wọ́n jù lọ bí wọ́n ṣe ń ṣe ló ṣe fẹ́ máa ṣe kò dẹ̀ fẹ́ tó wọn nìyẹn. O gbọ́dọ̀ ní nǹkan tí àwọn yẹn ní kó tó ṣe bí wọn. Tó o bá ní nǹkan tí wọ́n ní tó fẹ́ ṣe bí wọn, wàá padà ṣubú lórí àkàsọ̀ yẹn ni. Mo wá fún ẹ ní advice kó má ṣubú ìwọ lórí ibú ọmọ yẹn wá ń bú mi. Ọlọ́run ò ní ṣe lórí burúkú jẹ́ kó rí ẹ pé o. Ṣé pásítọ̀ lè? Jẹ́ kó rí ẹ pé àbúrò lè ní ẹni. For all of you on Facebook, mo fi wákàtí yìí sọ fún yín wípé ìwọ tó bá gbà mí ní wòlíì, gbà mí ní wòlíì. Ìwọ tó bá gbà mí ní wòlíì, to hell with you, mi ò mú ránṣẹ́, mi ò polówó Jésù wá sọ́dọ̀ ẹ o. Mo rí pé òtítọ́ téèyàn bá ń sọ fún yín yẹn, problem ló máa ń jẹ́ fún yín. If I'm continuing telling you people the truth, ẹ̀yin tá máa dúró dè mí máa dúró tì mí, ẹ̀yin tí ẹ̀ ní dúró tì mí ò ní dúró tì mí. So I rather want the sensitive one. Àwọn ènìyàn olóríire kí wọ́n dúró tì mí mo òfólófó lórí platform mi. Ẹ bá wa lọ sí Isaiah 64 verse 6. Kí ló sọ fún wa? Ó ní pé Isaiah 64 verse 6 sọ pé, but we are all as an unclean thing. Gbogbo àtàwọn bí àìmọ̀ ni wá ẹni tí ó mọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ náà tó pé mo jí láàárọ̀ yìí. Modoko mi ò mọ̀. Ó ní, and all our righteousness are as 50 rag. Mánu tó ń sọ yìí, mo ń bẹ wí o. And we all do fade as a leaf, and our iniquity like the wind have taken us away. Mo wish pé mo lè ka English yẹn dáadáa, but mi ò lè ka dáadáa. Mr. Man, Mọ́sà, ẹ bá lọ ka Bible yín láti Isaiah 64 verse 6, ẹ rí pé
ẹ mọ̀ sà ẹ mọ̀ rárá jẹ́ kó yé yín sà mo máa fẹ́ kẹ́ lọ sí Àìsáyà yẹn Men have not heard, kẹ́ nor lọ kà perceived by the ear, ẹ máa gbọ́ neither nǹkan tó hath máa the sọ eye seen, O God, beside thee, what he hath prepared for him that waiteth for ẹ him. má tí ì kàbẹ̀ yẹn o Thou meetest him Number 6 that la need rejoiceth, and worketh righteousness, those that remember thee in bíbà thy la need ways. kó lè kà fún yín Behold, dáadáa thou art wroth, for we have sinned. Isaiah Those 64 is verse 6 continuance, and we shall be saved. ẹ máa gbọ́ But we are all as an unclean thing, ṣe gbọ́ and all our righteousnesses are as filthy àfihàn rags, yẹ and we all do fade as a leaf, yẹ and our iniquities, like the wind, have that have taken us taken us away. away má nìyẹn ò mọ̀ èmi gan tí mo bá yín sọ mi ò mọ̀ torí mo ti ṣe nǹkan ẹ̀ṣẹ̀ torí tó bá mọ̀ ni wàá ti rí i pé ẹni tí ò mọ̀ òun ni Esabod èyí tí ò mọ̀ ò ka bíbélì ẹ dáadáa mi mọ̀ pé ṣó tó ṣe nìyẹn Ọlọ́run mi mo ṣe rí mi sọ pé kí ni ìdí tí Esabod ṣe gbé ẹ sórí péjì ẹ ìdí yẹn mú kàn play ẹ ni mi mọ̀ ìdí tó ṣe gbé ẹ sórí péjì ẹ mi kàn pé there must be some Esabod ń jẹ́jẹ́ ṣe èèyàn tẹ́ni yóò bá fún ní support ó máa ní ìdí tó ṣe gbé ẹ sórí péjì ẹ mo ní láti mọ ìdí yẹn ó pe rẹ ní pásítọ̀ ó mọ̀ ó lẹ́mìí tó mọ́ lára. Hello. èmi àmọ́ ń bẹ yìí. Hello. Ogun dènà ni wọ́n àbí. Hello táyé hello. kí ẹ gbọ́ ogun dènà alẹ́ mi àìmọ̀. ó pè mí ó ń fi ohun mi sí nǹkan tí mò ń sọ ó dẹ̀ sọ̀rọ̀ ṣé wèrè níyìn ni. ṣe gbọ́ is this a pastor ẹ̀mí àìmọ̀ wà lára ẹ̀ a man of God tó bá ní unclean spirit lára it's very hard irú pastor yẹn kó speak in positivities irú pastor yẹn kò lè speak in positivities láíláí kò lè speak in positivities irú pastor yẹn kò lè speak in positivities tẹ́ bá lọ sórí péjì mi ẹ rántí ìgbà tí èmi àti Kébì ń jà ẹ rí kíní kan báyìí tí mo gbé sórí péjì mi ẹ rí kíní yẹn ìgbà tí mo gbé kíní yẹn mo fẹ́ wá lò lálẹ́ ni so ẹ mọ̀ pé mi ì gbọ́ dáadáa mo wá wọnú kíní yẹn lọ mo wá gbọ́ ìgbà tí mo wá gbọ́ tán ẹ̀mí yẹn wá ṣí ojú mi sí Bible verses kan ó wá ní ò ṣe lọ ṣe àdúrà instead of kíní tó fẹ́ lò fún ọmọ yìí ò ṣe àdúrà fún ó wá bá ẹ̀mí ẹ̀ jà mo ní láéláé ó ṣẹ̀ mí mi ní gbà mi ní ṣe gbà mi bìlíìfù yìí pé mi ò ní play kíní yẹn mi bìlíìfù ẹ̀ torí pé mo lérí pẹ̀lẹ́ mi pé máa play kíní yẹn mi bìlíìfù pé mi ò ní play mi bìlíìfù ẹ̀ mi ìmẹ̀ni tó wá dáàbò mi tí mi lè play kíní yẹn ẹ̀mí yẹn bá mi fà títí pé àní pèsè ó máa ṣe àdúrà fún mi believe pé kíní tí mo gbé sórí péjì mi yẹn mi wá lè delete ẹ̀ torí ẹ̀mí mi ò rí ṣe ó ti yẹ yín sí tí èèyàn bá ní ẹ̀mí tí ò mọ̀ ó máa ṣe nǹkan ẹ̀ṣẹ̀ ló ń ṣe because ṣe ti rí Bible wa ìwọ tó bá jẹ́ Christian ìwọ tó bá jẹ́ Muslim Quran ẹ òun ni nǹkan tó máa fi jagun ẹ̀mí àìmọ́ máa jìnnà sí ẹ èèyàn kan ń pè mí hello mọ́mì mo máa wà lórí Facebook ẹni yẹn comment okay ṣé nọ́mbà ó yẹ pè mí. No, kẹ́ni yẹn pè mí gangan kẹ́ni yẹn pè nọ́mbà mi lélẹ̀ kó pè mí lórí WhatsApp. All right ma ẹ sọ pé kẹ́ni yẹn pè mí mi mọ̀ pé ẹnì kankan fẹ́ pè mí kó má bínú. Ṣé kò yé yín
ẹ̀mí àìmọ́ ó máa ń ṣe so many people wá ó máa ń jẹ́ ká ṣe nǹkan tí ò yẹ ká ṣe ẹ̀mí àìmọ́ wà lára ẹ̀ ẹ̀mí tí ò bá ti mọ́ unclean spirits kò dá ní ara àwọn èèyàn ó máa ń fa ẹ̀ṣẹ̀ sínú ìgbésí ayé wa ni tó bá ti bà léèyàn èèyàn tí ò bá kíyèfù ó máa pẹ́ kó tó kúrò ní ara ẹ̀ torí pé tó ò bá ti gbé báíbù ẹ lójúmọ́ tó ò ti fi ara ẹ sí ọ̀rọ̀ Ọlọ́run lójúmọ́ ẹ̀mí àìmọ́ máa jọba nínú ìgbésí ayé ẹ̀ ẹ̀mí àìmọ́ ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó báyìí sùn kó báyìí sùn kó báyìí sùn kó dẹ̀ máa mọ̀ pé nǹkan tóun ṣe ò dá ẹ̀mí àìmọ́ ni torí ẹ̀ nílé ayé yìí o ní láti ṣó ti rí bíbélì ẹ òun ni weapon ẹ láti fight gbogbo ẹ̀mí àìmọ́ èèyàn ò kí ń fojú rí tó bá ti sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé ẹ kó tó kó ẹ̀rù lọ kó tó kó kúrò nínú ìgbésí ayé ẹ o máa ní láti fi bíbélì ẹ jagun torí pé ẹ̀mí àìmọ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ nǹkan burúkú ni kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ nǹkan tó dáa ó dẹ̀ máa ṣe gbogbo nǹkan yẹn torí pé o ti fi ara ẹ lé lọ́wọ́. sílẹ̀yìn yìí àbí distraction àbí wèrè ní ní ẹgbẹ́ ṣẹ́ fásitì làwọn ilé báyìí ó ní mò ń ṣe prógrámù lọ́wọ́ nǹkan tí mò ń sọ yìí ni mò ń gbé lábẹ́lẹ̀ yìí ó dẹ̀ sọ̀rọ̀ ṣẹ́gun fẹ́ distract mi gbogbo orí ẹ burú. pásítọ̀ lélẹ́yìí o. tó bá yá máa níyàn ń bo èèyàn sọ̀rọ̀ ṣé ní sọ̀rọ̀ ń bẹ̀yẹn báyìí. ẹ wo pásítọ̀. I'm not fighting with Yaya again o. Mo kàn fẹ́ kí wọ́n fún Yaya ní ọpọlọ endurance. Please don't talk here, please. Not you that will be telling me this, not you. I'm saying this in public. Endurance. Endurance. Go out of this platform now. Be a secret watcher. Don't comment anything here, right? Please. To avoid embarrassment. Ẹ pé mi ò lójú tì. Ẹ jẹ́ ká lọ sí Ephesians chapter 2 verse 8 to 9. Ephesians chapter 2 verse 8 to 9. Oh, woman yẹn pè mí. Hello daddy. Hello ma. No, ẹ bá mi lower your voice mi. Ẹ kálẹ́ ma. Ah, ẹ kálẹ́ daddy. Jesus ni máa yí náà. Jesus ṣé pásítọ̀ ló pera ẹ̀ àbí sí babaláwo àbí ohun kan ló máa fi fá gbàdúrà ló máa fògùn gbàdúrà ló máa fọyà gbàdúrà ló máa forúkọ Jésù gbàdúrà ṣùgbọ́n òun ti bú kàtà ní láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Wo ṣó tó ti bú kàtà ní tó ń bú kàtà ní. mo wò ẹgbẹ́ tó kó tó ara ẹ̀ tó bá gbé ara ẹ̀ wá sí orí Facebook wọ́n máa tẹ̀ mọ́lẹ̀. Wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ ní kò mọ́ ni. Wọ́n máa tẹ̀ yàmàyàmà òmò kankan ìgbóló tí ń bọ̀ dálómù ẹ̀ ìgbóló tí wá. Ó gbẹ́nu yàmàyàmà òun bú Yàyà àwọn tó bú Yàyà látijọ́ sí ibo tí wọ́n sọ̀rọ̀ sí tó bá lẹ́pàá àgbà gidi ní eyín ẹ̀ kòtòkòtò eyín ẹ̀ dídì ẹ̀rà yẹn. Ó gbẹ́nu òun bú Yàyà kí ló dé òun bú Yàyà àwọn tó kọ́kọ́ bú Yàyà tó ń ṣépè fún Yàyà tó ń ṣépè fún bàbá tó wọ́n dìklẹ̀ wọ́n tẹ̀ tó gbé owó sílẹ̀ pé kọ́ máa wá láì ṣe ìjọba kó sọ kankan nípa ẹ̀. Ó wá ṣe ní wọ́tọ̀wọ̀tọ̀ ó sọ̀rọ̀ sí mo lọ́mọ agbára orí púpọ̀ lórí agbára tó ní ẹ̀ ò ṣe fi pamọ́ sí Nàìjíríà kẹ́ni náà 24 hours. Ẹ jẹ́ kó máa tàn yẹn. Mo fọ́nrán náà kama ìjọ agbẹ́jọ́ tó lọ faramọ́ lórí púpọ̀ olè Dublin. Ó fẹ́ tẹ́lẹ̀ náà àwọn tó bá yí faramọ́ yẹn ẹ̀tẹ́ ni tó máa ń tẹ̀lé láì. Ẹgbẹ́ ká tẹ́ sí lójú ìjọ́sí ni. Ọmọ kọ̀ọ̀kan kan fẹ́ ìyẹn ń gbé mọ́ra kò gbé ìyẹn fẹ́ bá tòun jẹ́ ni. Ìyẹn fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ó fẹ́ pọ́pùlà wà á dẹ̀ pọ́pùlà by force by fire. Wọ́n kọ́ wa sá lọ rọ́bìnrin lọ́wọ́ kàtálí tó kú ní àìpẹ́ yìí lọ bí nǹkan tó fojú ẹ̀ rí ìyàwó ẹ̀ sá lọ torí bẹ́ẹ̀ last. Yes, no. Wọ́n ti ọ̀sìn ó dá sí nǹkan tí kò kàn ẹ̀ kí ló kàn ẹ̀ èmi pásítọ̀ ló pera ẹ̀ kí ló kàn ẹ̀ lọ́rọ̀ àwọn muslim kí ló ń bú Yàyà fún àgbà òṣì ní ẹ̀nà tó bá dágbà rere ni o ò ní bú ọmọ Yàyà yẹn wàá kára wàá ṣe ọ̀rọ̀ apá kan wàá ṣe apá kan àwọn other side tó ń wájà ọmọ Yàyà yẹn ó yẹ kó bú àwọn náà ó yẹ kó sọ̀rọ̀ sáwọn náà tí wọ́n lè pe ọmọ yẹn kó gbé píṣọ ọmọ yẹn sórí Facebook kọ́kọ́ wanted torí ẹ̀ pé ìjọba ń wá ìjọba ọ̀dẹ wá kẹ́tù gbé dáńtì sórí ọmọ ọlọ́mọ láì fi ìkàwọ̀
láì ṣe Al-Qaeda àwùjọ ó ṣe eyín yíyọ olójú náà gọ̀dọ̀ àmúgbó wọ́n ń sọ̀rọ̀ wọ́n ń bọ́ ọmọ lọ́mọ. ẹni tó lọ ń pọ̀ lẹ́yìn yẹn oníkọ̀ọ̀kan ayé ẹ̀ ti bàjẹ́ o bó ṣe wà yẹn. ó dàbí ẹni tó omi ń pè lọ ni ẹni sì tó bá rí wọn máa so mọ́ orúkọ tó ń pè ìgbó ó dẹ̀ ti wà yẹn. alamọ ìwà fídíò tẹ pé rẹ kan yẹn wà láì ya ẹ máa jẹ́ Nàìjíríà sọ fún yín tẹ̀ kò sí rọ́ níbẹ̀. ó ṣe wà yẹn ìyá wọn máa jẹ́ ọmọ àjà ọmọ ẹ̀ ó sọ wẹ́rẹ́ yẹn ó ní ẹnìtì ní o ti sọ pé òun ṣe Yorùbá ó ní òun lọ Nàìjíríà ó ní kò sí kòtò mọ́tò ṣe Nàìjíríà ó wá ń bú Yorùbá tó definitely ọ̀tá Yorùbá ni. bẹ́ẹ̀ni. ọ̀tá Yorùbá ni ìyẹn ní jọ́ọ̀sì lẹ́yìn iyọ̀ yìí ló ń lẹ̀ tí wọ́n lẹ́yìn iyọ̀ lè gbé wá sí Nàìjíríà ni gbogbo àwọn tó yẹ kó ṣe rere fún. má nìyẹn má ní àdàbà sí ó nìyẹn kò mọ̀ yí pé dádì no kò mọ̀ ẹ́sàbọ̀dù ni tẹ́sàbọ̀dù bá máa conclude sí á lọ pé òun ni ẹ́sàbọ̀dù ń ṣèyàn gidi wọ́n máa bá yé ẹ̀jẹ̀ àwọn kọ́sọ́mà díẹ̀ tó rí yẹn kò ní rí wọn mọ́. síkírìtì ara ẹ lọ́wọ́ ṣó tí ọlọ́wọ́ gbọgbọrọ ṣe ní ìjẹta tó ṣe lánàá wàá gbọ́ síkírìtì ẹ̀dá bọ́ọ̀dù níbẹ̀. Esabod is not a woman being. wàá kà more than 50 people tó ti bá ṣe tó dẹ̀ ti bá tiwọn jẹ́. tó ti bá tiwọn jẹ́ àìmọye. òtún wá gbóríbọ̀ òtún wá ń fẹ́ òun ti làgàlàgà òun fẹ́ popularity yẹn wàá rí jẹ̀dá black wàá kà lọ ni. ìyá òṣì ní ráyìn. Adọ́lọ́ tó ti ń dábẹ́rẹ́ àwọn Mùsùlùmí yẹn pásítọ̀ ni ẹ kí ló kàn ẹ́ kàtàlí gan tó jẹ́ Mùsùlùmí tó jáde láti ní Mùsùlùmí wá kó tó ti pásítọ̀ kò dá sí. kí ni wọ́n kí ni títí ẹ? wọ́n máa pè wọ́n máa ní kọ́ pè ẹ́ lórí fóònù wọ́n máa fi nọ́mbà ká nọ́mbà sílẹ̀ ó lè. tó bá dáa fún ẹ o máa sórí Facebook ni ọjọ́ òru adébóyè lórí Facebook ọjọ́ òru lọ́wọ́ àyà ti lórí Facebook wọ́n máa sọ̀rọ̀ owó kọ́ máa ká nọ́mbà sílẹ̀ 419 kàmá wọ́ọ̀d àbí wọ́n pè kàmá náà nílẹ̀ tó lọ bá ń dọ̀bìlì wọ́n fẹ́ mú ẹgbẹ́ olórí ẹ̀ka board of all people lórí burúkú tó ń join. ó jẹ́ ìyàwó lórí ọwọ́ ẹ̀ ọ̀rẹ́ ìgbà tẹ́ wà láì pé kéré lórí o. sága lélẹ́yìn o kó má wá sí sága o. ìjọ máa gbé ara ẹ wọnú sága ìyàwó àti ẹ̀ sílẹ̀ lórí ẹ̀. àwọn ọmọ ìjọba máa sá lọ gbogbo àwọn ọmọ jáde wá lórí gbogbo àwọn ọmọ ìjọba pátá ló máa wá lórí Facebook táyé máa rí kó tó jóná ayé máa mọ̀. tó ara ẹ kó sọ́kò lórí Facebook kó fi ara ẹ fọmọ́ máa ṣe kábíyèsí ẹ fáwọn mága ẹ fáwọn tó ń sanwó ẹ má dà sí ibi tó ń lọ yẹn ìyá mórí padà o ò ń ṣe stress ọ̀rẹ́ wàá bèrè máa rẹ̀ o máa tún báyọ̀ ṣe olórí burúkú ló lọ́ bá ti ọ̀pàyé jẹ́. ẹ ṣe gan wọ́n ti ń pè wá ẹ jẹ́ ká gbọ́ voice wọn ẹ jẹ́ ká gbọ́ tẹnu wọn ẹ jẹ́ ká gbọ́ ti ẹnu wọn ó dá ọ̀sà Nigerian number lélẹ̀ ẹ jẹ́ ká gbọ́ ti ẹnu wọn ká tó gbọ́ ti ẹnu wọn ẹ jẹ́ ká tó gbọ́ ti ẹnu dádì yẹn ẹ jẹ́ ká ka Ephesians chapter 2 verse 8 ẹ máa wo ẹ mọ̀ pé mi gbọ́ English. He might show the exceeding riches of his grace in his kindness toward us through Christ Jesus. For by grace are ye saved through faith. And that not of yourselves. It is the gift of God, not of works, lest any man should boast. Ẹ máa gbọ́. For we are his workmanship, created in Christ Jesus unto good works. No. Number 8 mo fẹ́ kà. Ó ní pé for by grace are ye saved through faith. Through faith ló pé through your faith you are saved. Bí ọ̀rọ̀ tí mo sọ fún yín. And that not for yourself. It is the gift of God. Kéèyàn kan máa sọ fún yín pé òun lágbára, òun ṣe gbá. It is the gift of God. Kò lágbára kankan. Not of work, lest any man should boast. Bí man yìí ṣe ń boast bí alágbára. Bí ṣe ń boast bí alágbára. Ẹ má jẹ́ kán tán yín. Bàbá
àwẹ̀ ọjọ́ méjì nínú ọ̀sẹ̀ kan ni máa ń yàn fún Esabod ẹlẹ́dàá ẹ̀ wà ń bí àfi tó bá jẹ́ pé mo parọ́ mọ́ pé kí Ọlọ́run fi pa iṣẹ́ rẹ̀ àwẹ̀ méjì ni máa ń gbà fún lọ́sẹ̀ máa bá fi ṣe àdúrà. Ó fojú mi ráre last ní ọmọ tó bí gan ò gbàwẹ̀ fún ọmọ tó bí nínú ẹ̀rí bó ṣe wá di yàmàyàmá lórí social media lẹ́nu ẹ má jẹ́ kó bo ògo yín jẹ́ o. Hello sir, ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ sir. Hello. Hello daddy, ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ ma. Ẹ kálẹ́ sir. Ṣé ló lè tọ̀nà máa mọ̀ wá yìí? Bẹ́ẹ̀ ni daddy, orí òtó mi lẹ́wà sir. Ṣé wà okay sir? Ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ yìí, gbọ́dọ̀ mi bì. Ṣebí mo lówà ẹ̀ ni, ṣebí ọ̀rọ̀ yín lélẹ̀. Not you that will be telling me. Sáwọn èèyàn gbọ́hùn mi àbí? Àwọn èèyàn gbogbo èèyàn ló ń gbọ́hùn yìí. Speaker lẹ wà. Yóò dára fún yín, yóò dára fún yín, yóò dára fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́hùn mi. Lágbára Ọlọ́run, bí ẹ ṣe ń gbóhùn mi yìí, yóò dá fún yín, yóò dá fún gbogbo àwọn tí wọ́n ń gbóhùn mi. But ṣé bá ń gbọ́dọ̀ pé mò ń gbóhùn mi, orí ètò mo wà, ó yẹ kí n máa gbóhùn mi bí mo ṣe ń wo yìí. Nítorí pé mo mú tiẹ̀ ni. Téèyàn bá ti. Mọ́mí ẹ má mú un ẹ jẹ́ kí mọ́mí ẹ má mú un. Okay, yeah, gbóhùn Ìyá, who are you to be telling me that? Ó yá Ṣé nǹkan tí yàrá ṣe tẹ́yìn? ṣebí ẹ gbóhùn yín sí. Ṣé ẹ ń gbóhùn ọ̀rọ̀ tẹ́ ń sọ? Ẹ kí n bá àwọn èèyàn sọ̀rọ̀. À ń gbọ́ yín. Ẹ ṣeun, àdúrà wa gbà. Ẹ ṣé gan sà. Ní wáyé tí lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ṣeun gan sà. Ẹ̀mí mi ò sọ àmì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbóhùn mi àti ẹ̀yin náà mọ́mí Anamáyọ̀wá ẹ̀ ní sọnù nínú ayé. Ẹ ṣé gan sà. Nǹkan kan ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ mà. Ní ayé tá a wà yìí, nílé ayé tá a wà yìí, bí gbogbo wa ṣe jẹ́ èèyàn, táwọn ẹranko jẹ́ ẹranko, táwọn igi jẹ́ igi, Ọlọ́run ló dá gbogbo wa mà. Bẹ́ẹ̀ ni sà. Ọlọ́run sì dá wa fún ìdí kan àti ìdí kejì ni mà. Bẹ́ẹ̀ ni dádì. Ìdá ìṣẹ́ lálẹ́ ìdùn mi o. Okay sà. Àti gbogbo àwọn tí wọ́n ń gbóhùn mi pátápátá àtàwọn tí wọ́n ń comment, àwọn fáǹsì mi wà ń bẹ̀ yẹn náà. Ní alẹ́ yìí náà bákan náà, Àwọn fáǹsì yìí wà ń bí. èèyàn. Ṣẹ́yìn ní fáǹsì ni? Ẹ ní fáǹsì. Mọ́mí ẹnu sùúrù Mo Anamáyọ̀wá. ń béèrè ní tẹ́ bá ní fáǹsì ẹ̀ ní ṣe show láti how many hours lẹ ti ṣe? 19 hours kí 8,000 máa wo yín ẹ̀ ní fáǹsì. Wọ́n tàn yín. Ẹnu fi ìyá mama ẹ Wọ́n tàn farabalẹ̀. yín ni. Ṣé ìyẹn Ẹ má yẹ kó tàn ok mo yín. ṣe program láàrin Àwa ìyá là wa ń sí ẹwù wò. mi lẹ́nu. Èyí tí mo ṣe lánàá tí 50 people ti wò mí lẹ́nu àná ẹ̀rí yẹn sọ bó ti bẹ̀ẹ́ kọ́ là ń sọ torí mi ò ráyà ti sọ̀rọ̀ tó lé lórí program yìí. Ìyí tó le jù léléyìí tẹ́ ẹ ṣe tó yẹ kí gbogbo ayé ti wò ó. Nínú ẹ̀yin àti Esabod táwa ni ó yẹ ká finú tọ́ báyìí. Kò sẹ́nì Ìdí kankan. ìbéèrè mi yẹn ni wípé ẹ ò mọ̀ mí ẹ kàn déédéé gbọ́rọ̀ mi ẹ bọ́ sórí Facebook ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mi. Mi mọ̀ yín. Ìyá Esabod àwọn èèyàn lọ mú ọ̀rọ̀ mi lọ bá ìyá Esabod láti bà tèmi jẹ́ ni. Báwo lẹ̀yin ṣe mọ̀ pé wọ́n fẹ́ bà tiyín jẹ́ ṣẹ́yìn ṣe nǹkan yẹn ni? Wọ́n ní ọmọ ẹlẹ́fọ̀ọ́ o. Ó ní o ẹ̀fọ́ mi ò ń ṣe tànà wọn béèrè lọ́wọ́ ẹ̀. Èèyàn ò kì í ṣoríire níbi ẹjọ́ ọkà béèyàn bá rojọ́ ọkà ìkà ló máa ká. Ìbẹ́ẹ̀ kọ́ téèyàn bá ẹjẹ́ ń sọ kinní kan fún yín tó ti yé yín. Sọ̀rọ̀ láyé kó máa mọ ẹni tó mọ̀ ọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tẹ́ bá jẹ́ kí n sọ̀rọ̀ nílé bí ni. Ẹ yóò mọ mi. Èmi ò fẹ́ mọ̀ yín. Ẹ mọ reason why tí mo ṣe fẹ́ mọ̀ yín. Wọ́n pe ẹlẹ́fọ̀ọ́ o. Ó ní o wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹ̀fọ́ ẹ̀ ṣe tàtànà ni. Ṣé wọ́n sọ fún yín pé ṣé Esabod ti stage show lórí yín? Lẹ́yìn tó máa jábọ́ ọbẹ̀ ṣe ń jábọ́ yìí. Ìyá Esabod fúnra wọn ni wọ́n pè mí lórí show yẹn ọjọ́ tí wọ́n dẹ̀ kọ́kọ́. Ṣé wọ́n ti stage show lórí yín nígbà tó gbẹ́jọ́ yín lọ bẹ́ Esabod? Ṣé Esabod ò ṣé ẹjẹ́ ń sọ̀rọ̀ wọn kì í pohùn má gogo tèmi lẹ́nu. Wọ́n ń pa gogo tèmi lẹ́nu wọ́n ń gbóhùn lẹ́nu tèmi jẹ́ ń sọ̀rọ̀. Nígbà tí Esabod ń sọ̀rọ̀ lórí social media ẹjẹ́ ń sọ̀rọ̀. Ta ni tó ń béèrè lọ́wọ́ ta ni kó ṣì kúrò lórí péjì mi.
nígbà tí wọ́n gbé ẹjọ́ ẹ̀ lọ bẹ́ Esabod ìgbà tán gbé ẹjọ́ ẹ̀ lọ bẹ́ Esabod tani kí n béèrè ẹ tani ìwọ tó ń bẹ̀rù Esabod wàá sáré kàbàkàbà nígbà tí wọ́n gbé ẹjọ́ ẹ̀ lọ bá Esabod ṣé kò yí ẹ ìgbà tán gbé ẹjọ́ ẹ̀ lọ bá Esabod kì í ṣe wọn dáwúkọ amọ́dẹ̀májá tó ju tiẹ̀ lọ wọ́n dáwúkọ ẹ̀ ṣó bọ́ta ṣó rí amọ́dẹ̀májá kó bọ́ síta yìí tó le ju tiẹ̀ lọ ìwọ tẹ̀mí ò mọ̀ ẹ̀mí àìmọ̀ ló ń bẹ̀rìn ẹ̀mí àìmọ̀ ló ń bẹ̀rìn tó bá ní agbára kankan dánwò kò ní yẹ dánwò agbára wo ló ní ẹlẹ́mìí àìmọ̀ scammer ni wọ́n náà bóyá wọ́n gangan ló wà nínú orò tó rò fi ń ké wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ ní ìhó wọn ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣẹ́ẹ̀fù ẹ̀ tàtàná ni ó lẹ́ẹ̀fọ́ òun ò kí ń ṣe àfọ́ òun ó ṣe tàná o ẹ̀fọ́ ẹ̀ tàná ni ìwọ gangan ló wà nídìí orò tó rò fi ń ké kí ló mú ẹ tó sunkún tó ní wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ lọ́dọ̀ Esabod ṣó ní nǹkan tí wọ́n ti ṣiṣẹ́ bí kan síbì kan ni ara ń fún ẹni bá jẹ tẹ̀tẹ̀ lára máa ń fún ó ti jẹ tẹ̀tẹ̀ ní torí ẹ̀ lára ṣe ń fún ẹ ó fẹ́ bà yí tó kù nínú ìgbésí ayé ẹ̀ jẹ́ ni àwa máa gbé ẹ sáré ni kábàkábà lórí social media bàbá wo jẹ́ sọ kíní kan fún ẹ Kàsálí tó lágbára tó ju títì ẹ lọ wọ́n gbé sáré ó cool down last confirmer a gbé ẹ sáré a gbé anything sáré tó bá tún pe nọ́mbà mi máa já ẹ sí blocking idiot ni ẹ o mọ bó ṣe ń sọ̀rọ̀ àwọn ta ló gúnyán fún ìyá alájà ẹ tó sọ pé tẹ ọbẹ̀ ìṣòro fún ìyá ẹ díẹ̀ kọ́kọ́ ṣá ẹ sí blocking you are disturbing me ti block ìyá ẹ kúrò lórí fóònù mi ṣé kò yẹ ibi ẹ ti pọ̀ jù ní when you are doing evil this is how you look wọ́n ṣe show Esabod gan ọmọlẹ tó Naija ló wà fóònù Naija ló fi ń pè nọ́mbà Naija ló fi ń pè Naija ni ẹ Naija ló ń gbé ẹni tó pe Esabod bíi France ló wà ẹni tó pe Esabod tó send voice note fún Esabod France ló wà Esabod gan ṣe kébékébé lórí voice note yẹn ni ìwọ ló ní audacity láti wá ṣe show tó ní Esabod jẹ́ kí ló pè náà folly angel olórí ibu ni ẹ Ọlọ́run ló pe Esabod kíní kan ló pè ìgbà kan ló pè wọ́n tún ẹni àwọn kò ní yá àwọn fans ẹ dà ìwọ ní fans lórí social media yìí máa sọ fans ẹ di méjì tí bá tún rí anybody tó comment lọ́dọ̀ ẹ̀ máa gbé ìyá wọn sáré fọ́nsì wo ìwọ fẹ́ wá dá sí kíní ni ó fẹ́ wá dá sí kí ló wúkú ẹ̀ ni fọ́nsì wo ni ìyálà já ẹ ni fọ́nsì wo ló ní ó ní àwọn fọ́nsì mi dẹ̀ dúró síbẹ̀ níbo làwọn fọ́nsì wèrè ẹ jẹ́ bá mi mú àwọn fọ́nsì ẹ̀ jáde ẹ bá mi mú àwọn fọ́nsì ẹ̀ síta ẹ jẹ́ bá mi mú fọ́nsì ẹ̀ síta ẹ bá wa mú fáǹsì ẹ̀ síta ó láwọn fáǹsì òun wà ń bẹ̀ yẹn wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ báyìí mo wo mi rí mo wo àwọn fáǹsì ẹ̀ mi ò rí ẹ fáǹsì ẹ̀ dà ìwọ tó kàn lanu gbàgà ìwọ tó mọ̀ kankan nínú báíbù ìwé ẹ̀ ló máa ṣàdúrà táwọn èèyàn máa ṣẹ̀mí èpè ló ń ṣẹ̀nà ó mọ̀ ni èpè ló ń rìsọ́ọ̀tì sí ẹ̀mí mi ò lè ṣàdúrà àmì mi spirit mi kò lè ṣàmì sàdúrà ẹ Ọlọ́run ò ní jẹ́ túà mo tú dànù mo tú àdúrà ẹ dànù túà ó wí pé mi ò lè ṣàmì sí ni ó mọ̀ pé tí ẹ̀mí òkùnkùn bá wọlé ìmọ́lẹ̀ ni tèmi ó máa borí ti ẹ wọlé ni ìwọ ní nǹkan kan ẹnu kí wú ẹ kó péré oní mẹ́ta lọ́kan ló ń ṣe àwọn ṣó ẹ tí mo ti rí oní babaláwo ni ẹ oní oníṣògùn ni ẹ yé pàrípàrí ẹ muslim ni ẹ mẹ́ta lọ́kan tó ń ṣe ó rí nínú ojú pé Esabod is evil nǹkan tó lè rí ni pé angel nítorí o ti ṣe bí ni ọwọ́ ò mọ́ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ ta ló ti pa a máa wá kókó ọ̀rọ̀ ẹ a máa wá story ẹ a máa gbé wá sórí Facebook mo máa sanwó mo máa ra information ẹ mo máa bẹ̀rẹ̀ lọ́la mo fẹ́ mọ ẹni tó jẹ́
admin mi máa bá mi ṣe photo, ó máa bá mi ṣe banner lórí ọ̀rọ̀ ẹ sórí page mi. I want all your download. Àtẹni tó fẹ́ àtàwọn ọmọ tó bí mo need wọn. Mo need gbogbo wọn pátápátá mo fẹ́ mẹ́ni tó jẹ́. Ẹni tó jẹ́ gangan mo fẹ́ mọ̀. Voice note yẹn, wọ́n máa ju voice note yẹn sí mi. Àti phone number yẹn, àti number yẹn. Màá mọ ìlú tíbi tó wà. Ìlú tó wà tó ti lo number yẹn màá mọ̀. But Esabod kò ní gbogbo resources yẹn. Màá mọ̀, màá ṣiṣẹ́ neatly tó gbáàsì. Aláyọnu sọ. Tẹ́ bá ti rí àwọn pastor tó sáré wá sórí social media ní ẹ gbàdúrà, mo gbàdúrà fún yín ni o. Ìwọ ló ń gbàdúrà ló tún ṣépè. Èèyàn pè ẹ́ lórí phone. Ó rí pé ó pè èèyàn lórí phone. The same thing tẹ́ni yẹn ṣe ìwọ náà ṣe. Ó pè èèyàn lórí phone, èèyàn pè ẹ́ lórí phone. Ó ń gbọ́ show ẹ nínú phone ẹ nìyẹn. Èmi náà ń gbọ́ show mi nínú phone ẹ. Orí mi kí n ṣépè fún ẹ. You don't have the spirit of God in you. Kó ṣì dànù. Kó ṣì lọ. Ẹ̀yin ẹ̀mí àìmọ́ tẹ́ ń rìn gbèrègbèrè káàkiri. Ẹ̀yin ẹ̀mí burúkú tó wà lórí ilé alààyè tọ́lọ́run máa flush gbogbo yín sínú fire. Tẹ́ máa jóná tẹ́rútẹ́rú. Gbogbo ọmọ tí ẹ bá bí láyé ó máa dàbí yàyà ni. Ṣé ń gbọ́ bó ṣe ń ṣépè. Ẹ wo bóyá ń ṣépè. Ṣùgbọ́n gbogbo àtọ́ wù ní ìsìn tí mo torí ẹ̀ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ lílù yàyà yẹn gbogbo bí yàyà ṣe ń ṣe yẹn gbogbo àwọn ọmọ ilé wọn máa ṣe bẹ́ẹ̀ lágbóró Ọlọ́run. Ṣé ń gbọ́ bóyá ń ṣépè. Ẹ wo bóyá ń ṣépè. Ẹ wo bóyá ń ṣépè. Ìsísì ló praise yàyà o. Ìsísì ló praise yàyà. Eléyìí ló pe rẹ̀ ní pastor, ó pe rẹ̀ ní Muslim, ó pe rẹ̀ ní babaláwo. Ṣùgbọ́n tí bẹ́ẹ̀ yìí wèrè yìí bá ní pé leave yàyà. Wàláì tó bá ṣe babaláwo máa patronize ẹ̀. Ṣé ti rí Muslim àfáà tó pe rẹ̀ yẹn, pastor tó pe rẹ̀ yẹn, mi ò lè ṣàmì sọ́rọ̀ ẹ̀. Tó bá ṣe babaláwo máa wá sọ́dọ̀ ẹ̀ máa ké yé pàrìpà yé pa. Nítorí èmi gan mo ti wọ lédìrì. Kò ní yẹ. Yàyà báwo ni yàyà ṣe máa gbọ́ràn? Ṣé kò ní yàyà ṣe dání tó ṣe dání àbúrò ní yín ni? Scammer. Ẹ yẹ kọ́ ni pé o. Adabas. Ẹ bá mi ṣí profile yẹn. Adabas Scammer. Ẹ bá mi ṣí profile yẹn. Orúkọ ẹ̀ nìyẹn Adabas Scammer. Ó ní kẹ́ bá mi ṣí profile. Ká kọ́kọ́ gbé sáré náà. Ẹ fẹ́ mi ò lójútì. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n wá lọ gbé ọ̀rọ̀ fún ìyá Esabod kí ìyá Esabod bà tèmi jẹ́. Ká ní ìyá Esabod jẹ́ olórí burúkú bíi bàbá Ògo Síónì ni. Ìyá Esabod kì í ṣe olórí burúkú. Ṣé ń gbọ́. Gbogbo nǹkan tó bá dẹ̀ rò sí ìyá Esabod ló máa rí fún ẹ. Ṣé ń gbọ́ tó sọ. Torí pé ká ní ìyá yẹn náà wádìí dáadáa ni kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ṣé ń gbọ́. Mélòó lára mi? Ṣé ń gbọ́. Ìyá yẹn tó mi rà ẹni tó lágbára nìyẹn. Kò bá bú mi dọ̀la kí ni mo fẹ́ sọ tẹ́yìn fẹ́ gbọ́. Torí pé Ọlọ́run ò fẹ́ jẹ́ kí èèyàn kan bì mí ṣubú ló ṣe jẹ́ kí ọjọ́ òní ó wá sáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí bẹ́ẹ̀ báyìí fẹ́ kó rí fún mi ló máa rí fẹ́yìn náà tọmọtọmọ. Bẹ́ẹ̀ mi náà báyìí fẹ́ kó rí fún yín ni kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Ẹ máa ṣàmì. Ìwọ náà bá ti ṣàmì ẹrù ọ̀ràn ló wá rù níbí. Gbogbo bí ẹ bá ṣe fẹ́ jẹ́ kó rí fún mi ni kó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà nílọ́po. Gbogbo bẹ́ẹ̀mi náà bá dẹ̀ fẹ́ kó rí fún yín ni kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Ó yá máa ṣàmì. Ẹ máa gbé owó sọ fún. Gbogbo ṣe wò mí yẹn máa ṣàmì. Ó ní ká ẹ máa ṣàmì. Àwọn tó ti fi nǹkan tẹ́lẹ̀ Máa ẹni. bí mi léèrè ṣé ìjà ní láàárọ̀ yìí máa bí mi léèrè. Jẹ́ ń gbọ́. Láìkí ẹ o. Why you be telling me pé ẹ fi yàyà lẹ̀? Mo ń báyọ̀ sọ̀rọ̀ nígbà yàyà lẹ̀ fi yàyà Jẹ́ ń lẹ̀. gbọ́. Ẹjọ́ tó lọ rẹ̀ Ẹni tí ò ṣègbésí ayé ẹ̀. Platform tèmi ni mo wà yìí. Tí mo wá platform yìí, don't come here and be telling me nonsense. Gbogbo ilẹ̀ mọ̀ pé kọ́tọ́ ọmọ yẹn ń ṣe ò dáa. Ẹ wà ní ẹfílẹ̀. Ṣé ẹ̀ ń gbàdúrà Kò tí ì mọ̀ ní. Kí ló ti pè náà Adabas Scammer? O ò tí ì mọ̀ Esabod ni wọ́n ń gbà ẹ́ lọ́wọ́ ọkú, o gbà ẹ́ lọ́wọ́ àrùn. Olóòní fáǹsì ẹ máa wo wèrè. Ẹ bá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ńgbà tó ṣí Facebook ó gbé fáǹsì wá láti inú ilé ẹ̀. Ta làwọn fáǹsì wèrè? Ta ni fáǹsì ẹ? Ìwọ náà ní fáǹsì ló sọ yẹn.
Saga inú Sagwo ó ti wọ Egypt. Welcome to Egypt. Nǹkan tó fẹ́ kàn mọ̀ ń pa gbogbo ẹ̀ la máa wú wa. Owó tí bá ṣe wú ti Genesis wa. Awu wa ti gbòǹgbò ni. Bá ṣe máa wú tiẹ̀ náà wà ni. You have something hidden. You are doing something hidden. Something that you are not supposed to do. That is what you are doing. We are here for you anyway. Kọ́mọ yín máa wo yàyà nígbà tí yàyà bá bẹ̀rẹ̀ sí ní hùwà burúkú yẹn. Ẹ̀yin wèrè èèyàn yìí. Ẹ bá àbíjà ìṣe ẹjẹ́ má kó bára yín. Lóòótọ́ fẹ́ kàkà tìlẹ̀ ń lò ó. Ṣùgbọ́n ẹ̀yin gangan tẹ́ fi ọwọ́ yín ti àmì yẹn. Ẹ̀yin làdúrà yẹn máa lọ bá. Ẹ̀yin làṣẹ yẹn máa lọ bá. Ìwọ tó fi ọwọ́ ẹ̀ tẹ̀ nǹkan yẹn ní àṣẹ àdúrà yẹn máa lọ bá. O bá lo fake account. Kò káyé. Ẹ jẹ́ ká bára wa fi ìfẹ́ lò. Tá bá bára wa fi ìfẹ́ lò, ìgbà yẹn ni òtítọ́ tá bá bára wa sọ máa kí ni o ló máa yí ara wa. For how long are we going to die in nonsense? Bíbélì sọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Àìgbà òtítọ́ lórílẹ̀-èdè yìí ló sọ ọ̀pọ̀lọpọ̀ sínú ìgbèkùn. We all know the truth, but to do the truth, that is our problem. Why that should be our problem? Why can't you follow the truth? Torí òtítọ́ tí mò ń sọ, ẹ̀dẹ̀ ń fọ́ọ̀mù gáǹgì lóríṣiríṣi, ẹ̀dẹ̀ ń mọ́nítọ̀ mẹ́dẹ̀ ẹ̀dẹ̀ wòlé ni. For your information, monitor. From this morning, if you can't me as a prophet, àgbàdúrà fún ẹ, àdúrà ẹ máa gbà. Níbo. If you don't catch me. Àwọn ọmọ ewé ló ní di àdúrà wo jẹ́ ti ẹ̀ sọ kíní kan fún Adaba Scammer. Àwọn ọmọ ewé máa yapa sọ́dọ̀ ẹ̀ gan because bó ṣe wà yẹn wọ́n nídìí àdúrà gidi nínú ìgbésí ayé wọn ni o. Ẹ má tún ṣe àmì gbogbo ojú tó ń wò mí ẹ má ṣe àmì lọ́dọ̀ ẹ o. Ẹ má ṣe àmì o. Àmì ẹ̀mí àìmọ̀ ó wà nínú ìgbésí ayé. Ẹni tí ẹ̀mí àìmọ̀ bá dẹ̀ ti wà nínú ìgbésí ayé kò sí nǹkan tó bá dáwọ́lé kò kí ń yọrí sí rere. Àfi tó bá fẹ́ kí ìparun dé báwọ̀ náà. Kò sí nǹkan tó bá dáwọ́lé kò ń yọrí sí rere. Prophet, rather don't call me. If you call me, I will know the kind of person you are, and I will let you know. Ẹ jẹ́ kó máa parọ́ fún yín. Ẹ jẹ́ kó máa parọ́ fún yín. Kẹ́ lọ gbé. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ bọ́ tó máa pè mí, wọ́n máa tẹ́sì mi, wọ́n máa tẹ́sì ẹ̀mí mímọ́ ara mi. Ẹ̀yà wèrè. Ṣebí you be pastor. No, I don't call myself a pastor for you now. If you can call me a pastor through my word, call me a pastor. If you can call me a prophet through the prayer I pray for you, call me a prophet. But please, from now, nobody should tell me you are a pastor. I can be a prophet. Only a daru. Pastor. You know I'm a prophet, and you can talk to me. And this is the way they talk. This is how they talk. Ẹni tó jẹ́ pé unclean spirit ni. Ẹ bá wò dáadáa ẹ rí pé ó máa ń mugbó. Ẹ ti rí. Ẹ rí bó ṣe ń làágùn. Ó ń là. Iná wà ńbẹ̀, fáànù wà ńbẹ̀ o. Ó ń làágùn ni àwọn igbó yẹn ni. Àwọn nǹkan ẹ̀mí àìmọ̀, àwọn àbàmì, àwọn evil spirits ó wà lára ẹ̀. That is the reason why bó ṣe ń ṣe. As in when you carry the grace of God into you, and you want to address in a public, no matter how you are stressed, no matter what is going on in your life, you'll be calm to address the people because of the Holy Spirit in you. Because you carry the glory. You have the Holy Spirit inside you. He will speak for you. Kò ní jẹ́ kó kọsẹ̀. When you have Holy Spirit in you, He will tell you how to talk. He will teach you how to read. He will teach you the Bible verses. Even though you don't know it. He will tell you the word to speak out. Ní pele. The Holy Spirit will direct your step. He will direct your step. He will guide you. Did you see any Holy Spirit in him? And oh no. He doesn't have the spirit of sound. Look at him properly. All he has is the spirit of fear.
When you have this Holy Spirit, you will never have the spirit of fear. There is nothing, you will be fearless. Look at him. Ojú ẹ̀, ẹ̀rù ń bà, he's scared. Eléyìí ò ní bàbá kankan. And you are calling this one to pray for you, you are wasting your credits. You are wasting your data. You are wasting your time. Because you have the spirit of fear. Because when you have God, you have a sound mind. He gives us the spirit of a sound mind. To trample upon the lion and cobra. He will give you the spirit to trample upon the lion and the cobra. Ó fi ẹ́ jọba lórí wọn ni, kò ní pé kó má bẹ̀rù. He has his Ewumba. Look at all his facial look. He's so scared. Look at him. Is that the person that you want him to pray for you? Your problem will continue to germinate. Oh, mama posini. Oh, mama posi. Oh, mama posi. Oh, mama posi. You need a fearless lion. Not this one. Eléyìí tó yẹ pé gbogbo sugar ilé ayé ló ti jẹ. Ó ti mú gbogbo adùn tó wà. Ó ti mú gbogbo sugar ilé ayé ó ti jẹ sẹ́nu. Ó wá ń tú yòókù síta fún yín. Ó wá láwọn sweet tó ti dùn. Àwọn sweet tó dùn. Ó ti mọ̀ pé ẹ̀yin ọmọ ewé gbogbo yín lẹ̀ lọ́kọ. Àkọ́kọ́ wo bá rí. Kọ́ńfọ́! Ó ti pẹ́ tó ti lọ́kọ. Nǹkan tó ń dí ẹ lọ́wọ́ leléyìí. Ẹ̀gbọ́n tó sọ pé òun ní fans. Eléyìí ní fans. Who is your fans? Fans. Ẹ̀gbọ́n tó sọ pé àwọn fans mi dẹ̀ wà ńbẹ̀ yẹn, ta ni fans wèrè. Àwọn fans yẹn bíbá. Ká kúlù fún àwọn fans yẹn. Tí bá mú wọn, máa gbé ìyá wọn sáré. Ṣáwá tá ń lo fake profile fans yẹn. Ó ti kú rí. If I respond to you, you'll be telling me, Shebi, you are a pastor. You are a pastor. God punish you. Olófò ni. Ẹ má wo mi. Admin. I need his real name. Ẹ jọ̀ọ́. Mo máa send ẹ̀ sí kò sí. Gbogbo ìgbésí ayé ẹ̀ tó ṣe lò lÉkòó. Gbogbo àwọn obìnrin tó ti bà tí wọn jẹ́. Wọ́n submit ẹ̀ fún mi. Àti evidence. Mo máa sanwó fún wọn. Àti evidence. Àwọn nǹkan tó ń bò yẹn, mo máa gbé gbogbo ẹ̀ wá sí orí social media. Ká lọ fún Egypt. Kémi àti ẹjọ́ wọ Egypt. Ká wo ẹni tó máa rẹ̀. Bí ẹ sábọ̀dù ló fẹ́ gbá ẹ kalẹ̀. We shall see. You come on social media. Màmá yẹn, ẹ sábọ̀dù ó dárúkọ kí lorúkọ ẹ̀. Ó dárúkọ this man. Daddy wa. Ó ní daddy wa kan tẹ́ sábọ̀dù dárúkọ. Did you see the man talk? Did you see him talk? Àwa la tún support man. That is how a child of God should behave. You let God fight your battle. You don't fight your battle yourself as a child of God. I am not a child of God. You let the God fight for you. Even kankan gbé ẹjọ́ ẹ lọ bá Esabod. In as much into your heart, I've never done anything wrong. What did you have in hidden? There is something hidden that you have done. I'm a gbogbo ẹwà o. Èmi mo jẹ́rìí ayé mi. Ṣó tẹ́ ti rí àwọn ìyá ọlọ́mọ plenty tó tún bú yẹn. A máa bẹ̀rẹ̀ interrogation látẹnu. Mo jẹ́rìí màmá yẹn ó máa fún mi ní gbogbo ẹ̀, ó máa fún mi download ẹ̀. A fún mi download ẹ̀. Fún o tún bú ìyá yẹn tó ṣẹ́. O tún bú. Torí yẹn ò kí ń comment lọ́dọ̀ Esabod. On comment lọ́dọ̀ Esabod. So ẹni bá jẹ fùkù, a bá máa fún wọn. A bá máa fún wọn. A dẹ̀ ń gbà ẹ́ lọ́wọ́ ọkù ni. Ó ní pé o fẹ́ lọ sódò láti lọ jẹgbẹ́. Tó bá ṣẹlẹ̀ tán náà, àwa náà la máa tún gbà ẹ́ lẹ̀. Esabod, òun gbéyàn Ọlọ́run, òun gbéyàn Ọlọ́run. Gbogbo ẹ̀ ló ń rìn náà. Esabod ṣe ń bú ọba. So ìwọ ní audacity láti sọ yí pé nígbà tí Esabod ń sọ̀rọ̀ ọba, look at you.
You are not a man of God. You are a shit. You are a shit. So you are happy as a man of God. So you love the way Esabod is tarnishing the image of the king. Àwọn lọ́balọ́ba. So ó sọ yìí pé Ọlọ́run ló pe Esabod láti máa ba ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Kọ́láwọlé tó wà ní Amẹ́ríkà. Ó love bí Esabod ṣe ń ba ìgbésí ayé òkú ọ̀hún màmá ẹ̀jẹ̀. You love it. That is what you are telling us. Ó love bí Esabod ṣe ń ba ìgbésí ayé ọmọ ẹ̀jẹ̀. On social media, a minor for that matter. Minor, but when you saw now, he wasn't talking. He was not talking. But you are there as a man of God. You are happy. And you now come on social media telling us that Esabod is an angel. Angel from the pit of hell. Inú náà ló ti wá. Devil sent. Ìwé yìí bá èṣù ló wọ́n yín wá sílé ayé. Mi mọ̀ Bible tí mi bá tún kà fún ẹ. Mi mọ̀. Torí inú ẹ̀ ń bí mi. Mo fẹ́ fi Bible pa ẹ́ lálẹ́. Yẹn fi Bible pa ẹ́ lálẹ́. Torí èṣù ni ẹ́. You are not a man of God. You are a man of the devil. You are a wicked soul that does not have anything good in their hearts. You don't have the spirit of God in you. You don't have it. Ẹ jẹ́ ká lọ sí Matthew chapter 7 verse. Matthew, ṣé níwèé Matthew yín lọ́wọ́ ńbẹ̀. Matthew chapter 7, 18 to 23. Chapter 7, 18 to 23. Kí ló sọ fún wa? 18 to 23 sọ pé, a good tree cannot bring forth evil. A good tree cannot bring forth evil fruits. For you to be saying Esabod is a good person. Is Esabod a good person? So possible. Kí igi tó dá kó dẹ̀ tó máa wú èyí tí ò dá jáde. Èwọ̀ ni náà. Èwọ̀. Nǹkan burúkú ni. Ó gbọ́ nǹkan tí Bible yẹn sọ fún ẹ ni. 23 la ṣe ń lọ. Ó ní a good tree cannot bring forth. Ìgbà tí kò ka Bible ẹ̀rí wèrè ni. Kò ka Bible ẹ̀rí. A good tree cannot bring forth evil fruit. Neither can a corrupt tree bring forth good fruit. Every tree that kini ni ma fi ń ka English mi. Every tree that bringeth not forth good fruit is hewn down and cast into fire. Ṣọ́gbọ́n, wherefore by their fruits ye shall know them. 23 la lọ. Not everyone that sent unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in the heaven. Many will say to me in that day, Lord, Lord, have we not fence in the name, and in the name has cast out devil, and in the name done many wonderful works. And then will I profess unto them, I never knew you. Depart from me, ye that walk iniquity. Have you read your Matthew? Did you read your Matthew from verse 7 to 18 to 22? So 22. Did you read it? You did not. Koshilo kò tẹ́ ń jẹ́ kí n máa ka Bible tí mo ti dóko lẹ́ni olófò ẹ mọ̀ pé máa ka Bible kọ́lọ́run dáríjì mi.
torí mi tí cleanse ara mi. Nonsense. You're just forming your life anyhow. Èmi àìmọ̀ ó wà nínú ìgbésí ayé. Did you hear that? Go and read your Bible more. Go and read your Bible more. It is not about coming on social media. May God bless you. You will prosper. What is in your heart? It is what that differ. It matters a lot. Because what is in your heart, it is what you give. It is not what is in your tongue. Because this our tongue, you can lie too much. Oh lie. Oh mo pé mo ti wá wọ́n mi láàárọ̀ yìí. Mo ti fi mú. Mo la, mo kiss. But my heart, is it clean? Is my heart evil? We'll talk about it tomorrow. Go shit down. You are just evil. Ẹ̀yin tèmi, ohun ayọ̀ la máa sùn o. Kíní yẹn ti fẹ́ tán. Tẹ́ bá wo kíní yẹn lálẹ́, ó ti jẹ́ lọ ka Bible. I will just go and do cleanliness and just sleep. I will read ẹ̀ṣẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀. Adé lọ sùn. Because kò yẹ kí n ka Bible lẹ́nu. Ó yẹ kí n clean ara mi náà. Ṣé kò yẹ yín? May God bless you guys. Ohun ayọ̀ la máa sùn. Ọlọ́run á jí wa rè. Láyà tàlàfíà. I love every one of you with the love of Christ. May God in infinity mercy continue to bless us and abide with us in the mighty name of Jesus. I am a sinner. We are all a sinner. May God forgive all our sin in the mighty name of Jesus. I love you guys with the love of Christ. I'll see you guys tomorrow by the special grace of God. Ó dàárọ̀. Bye.